ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tó, mo kí wa ní kíkí ọlá, mo kí wa pẹ̀lú kíkí ọlá lẹ́ẹ̀kan sí. Mo kí ọmọdé o, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí aboyún ilé, mo kí wa ní kíkí àlàáfíà. Mo dẹ̀ kí wa pé a tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ wa, ìkànnì wa Koikimedia. Èní ti wọ 16. Àròpá máa tètè bẹ̀rẹ̀ ètò yẹn, àmọ́ àti wọnú ẹ̀ náà báyìí. Mo kí wa pé a dúpẹ́ fún Elédùmarè, ọba tó ní wá, ọba tí kò ní fi wá sílẹ̀ ní ìgbà kankan. Gbogbo ìgbà kí ìgbà tí ẹ̀rù bá ń bà wá, tí àyà wa bá ń já, ọba tó ní wá ò ní fi wá sílẹ̀, kò dẹ̀ ní dẹ́rù bà wá, kò ní dẹ́rù bà àwọn ọmọ Oòduà, àwa tí a jẹ́ ọmọ Yorùbá tá wà nínú Southwest of Nigeria. Mo kí wa pé assalamu alaikum, wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Mo kí ẹ̀yin Christian
tí mo fi kíkí àlàáfíà mo fi ń kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí àwọn tí Ọlọ́run gbé nǹkan lé lọ́wọ́, àwọn tí wọ́n mọ ọ̀tún sósì gẹ́gẹ́ bí Elédùmarè bó ti ṣe gbé nǹkan lé wa lọ́wọ́. Mo lọ bẹ́ẹ̀ mo ní àbọ̀rú àbọ̀yè, àbọ̀ ṣíṣẹ́ o. Mo kí gbogbo àwọn àgbàlagbà tó ń bẹ lágbàáyé, àwọn tí wọ́n ń fi ọgbọ́n àgbàlagbà tí wọ́n fi ń gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké báyìí, torí pé ọmọ kéékèèké láwa jẹ́ níwájú àwọn àgbàlagbà. Bí àwọn àgbàlagbà bá dẹ̀ ń tẹ́tí gbọ́rú ọ̀rọ̀ tiwa báyìí, ó jẹ́ ká máa dúpẹ́ fún wọn. Àwọn ìyá wa ni, àwọn bàbá wa ni, àwọn tí wọ́n ní ọgbọ́n inú, àwọn tó ní béèyàn bá tẹ̀ máa pòwe níwájú àgbàlagbà, wàá rọra máa pa díẹ̀díẹ̀ nítorí pé o ò fẹ́ jẹ́ kí àwọn àgbàlagbà bínú. Ẹ bá wa pín ètò bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ọwọ́ tí ẹ fi ń pín, etí tẹ fi ń gbọ́ kò ní di. Mo kí àwọn tí Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́. Àwọn kan wà, àwọn ni Ọlọ́run Elédùmarè gbé ayé lé lọ́wọ́. Àwa kan dẹ̀ wà, tiwa ni pé ká kàn máa fi ọgbọ́n inú tí làákàyè wa gbé débi tó gbé dé. Ihun tí à ń ṣe lénìí, gbogbo ẹ̀ náà ni ló máa ní result tí mo dẹ̀ mọ̀ dájú pé èsì tá máa padà rí gbà èyí tó máa tẹ́ wa lọ́rùn ni nípa ilẹ̀ káàárọ̀ òjíire tá à ń pè ní South West of Nigeria. Nàìjíríà náà ni gbogbo wa sì jọ wà. Mo kí àwọn tí wọ́n ti ń wọlé ní méjì mẹ́ta. Mo ń kí àwọn tí wọ́n ń bá mi ṣiṣẹ́ nítorí pé ta lèmi tí èmi bá tẹ̀ ní mi ní ọgbọ́n, àwọn náà ní ọgbọ́n tí Elédùmarè fún wọn. Mo kí wọn ní Ondo State, mo kí wọn lÉkìtì, ìyẹn àwọn staff mi, mo kí wọn lógùn State, mo kí wọn ní Kwara náà torí a ti níyàn tí a máa bá wa wo bí nǹkan ṣe ń lọ ní Kwara State. Iṣẹ́ fẹ́ tó bẹ̀rẹ̀ níbẹ̀. Mo kí wọn ní Ọ̀ṣun, mo kí àwọn staff mi ní Ọ̀yọ́, mo kí wọn lÉkòó, mo kí wọn ní Ògùn State. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyàwó mi pé nígbà tí Alájà ti lọ, lẹ́yìn àwọn ẹ̀gbọ́n àti àbúrò, ìyàwó èèyàn náà tún ní ẹni tó súnmọ́yàn pẹ́kípẹ́kí. Lóòótọ́ ó wù wá pé kí Alájà ṣì wà pẹ̀lú wa, bọ̀ ó wù ọba Elédùmarè láti mú ìyá náà síbi tí ó da, tí ìyá náà ti ń gbádùn lọ́wọ́lọ́wọ́ báyìí, tí a dẹ̀ mọ̀ pé inú ìgbádùn, inú àlàáfíà àti kó má bàa bàjẹ́ lẹ́yìn ikú rẹ̀ nìyá náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo tó ń pè ní Koikimedia títí dé àwọn tó wà lókè òkun dé Egypt ni, àtàwọn tó jẹ́ bíi freelance Koikimedia tí Ọlọ́run ọba Elédùmarè ò ní jẹ́ kí àjọṣe gbogbo wa kó bàjẹ́ láíláí. Èmi tí mo wá jẹ́ adarí ìkànnì náà, èyí tí a máa ṣe tó máa wá da gbogbo ìrìn àjò Koikimedia rú, Ọlọ́run ò ní jẹ́ kí èmi bá wọn gbé. Gbogbo ìgbà kí ìgbà tó bá ti ń pariwo pé ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ South West of Nigeria, ibẹ̀ lẹ ti máa bá Koikimedia tó máa jáde láti jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá, àtẹni tó fẹ́ àtẹni tó fẹ́, kó lè bá mọbi tí àwa tò sí. Àwa ò ń ṣiṣẹ́ ká máa háìdẹ̀, àwa máa ń ṣiṣẹ́ kí ó dáhùn kó dẹ̀ dún dáadáa, torí pé
ọmọ àlè Yorùbá la máa bẹ̀rù pé bí a tóun bá sọ bí a tóun bá ṣe bóyá àwọn ọmọ Yorùbá kan wá ti látara bẹ̀ wọn ò ní nífẹ̀ẹ́ òun. Kódà nígbà tí Jésù wá láyé kò ń ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ Jésù, nítorí pé àwọn ọmọ lẹ́yìn Jésù àwọn gan wà lára àwọn tó dalẹ̀ Jésù. Nígbà tí ànábì Muhammad sallallahu alaihi wasallam náà ṣe tiẹ̀, àwọn tó wà lẹ́yìn ànábì Muhammad àwọn náà pẹ̀lú àwọn tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá tí bàbá náà fi sá kúrò ní Mẹ́kà bí a ti ṣe gbọ́ nínú ìwé ìtàn, tó fi di pé bàbá náà dẹni tó lọ káàkiri tó ti di pé Ọlọ́run wá darí ẹ̀ padà. Nǹkan kan tí mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa òun ni pé ìbẹ̀rù tó ń pè ní fear ó ní ọ̀pọ̀lọpọ̀ in tó lè ṣe láti fi bà nǹkan jẹ́. Èní ni 16 nígbà tá ti bẹ̀rẹ̀ recording náà sínú audio wa fáǹfààní àwọn tí bá ti ṣe mọ̀ náà láti bí ọdún 5 tí wọ́n máa ń náwọn ní data láti fi gbọ́ wa. Ìyẹn la ṣe ń ṣe audio díẹ̀díẹ̀ jáde fáǹfààní àwọn irú èèyàn bẹ́ẹ̀. Mo fẹ́ kójú olóyè Ìgbòho máa ṣó dáadáa lẹ́yìn mi níbí báyìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí Facebook, a wà lórí Twitter Space, àtẹni tó ń gbọ́ tí kò fẹ́ jẹ́ kí n mọ̀ pé òun wà ń bẹ̀. Mo kí n lórí Instagram, mo kí n lórí YouTube. Má download fídíò wa, iṣẹ́ tá à ń ṣe àfẹ́ ní kankan kó bá wa download ẹ̀, ẹ kàn bá wa máa pín líǹkì yẹn kó lè kárí. Aago 12 àbọ̀ ti lù, a ti lọ káàkiri a ti darí padà wálé. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ti lọ káàkiri ẹ ti darí padà wálé. Gbogbo ẹni tó kù díẹ̀ káàtó tí kò tí wọlé àbẹ́ni tó wà lórí ìrìn àjò, torí ẹlòmíì wà tó jẹ́ pé ọ̀nà Katsina ló ṣì ń lọ lálẹ́ yìí, àbí tó ń lọ sí Abẹ́òkúta, àbẹ́yìn tí ẹ ti wọ̀ gbòòrò lọ, ẹ̀yin ọmọ wóbè àwọn ọmọ generation tìsín tí a fẹ́ jẹ́ kí ẹ máa gbádùn kí àlàáfíà dé ìjọba ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Ìwòyí last week Saturday èmi náà wà ní hòtẹ́ẹ̀lì tí mo ti ń jẹ ayé ní ìlú Ìbàdàn nígbà tí mo lọ bá àwọn bàbá wa, àwọn bàbá dáadáa, àwọn bàbá tí wọ́n fi Koikimedia sílẹ̀. Àmọ́ra rí tẹ́lẹ̀, àmọ́ ìkànnì Koikimedia ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wá. A dẹ̀ ti ń ṣiṣẹ́ kó tó di pé a wọnú iṣẹ́ kan síṣẹ́ kan. Mo tẹ̀ ń sọ fún ìyàwó mi lálẹ́ yìí nígbà tí ó rí bàbá wa Ọ̀kẹ́ owó, Ọ̀kẹ́ money. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. 10 minutes past midnight, aago kan náà lájọ ń lò pẹ̀lú London àti Nàìjíríà. London òun kan nìkan ni ó wà. Tó bá ti sọ pé United Kingdom ó pín sí 3: England, Scotland, Wales àti àwọn Northern Ireland. But inú London ni èmi fi ilé sí. Mo ní last week Saturday èmi àtàwọn dádì bàbá lálùbáríkà táwọn náà ti gbé nílùú Amẹ́ríkà dáadáa kó tó di pé wọ́n darí wálé, táwọn náà dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ wọn àtàwọn grandchildren. Bàbá náà pé 70. Bàbá wa Bishop Dr. John Famodimu, kọ́lọ̀ ń jẹ́ kí bàbá náà kó pẹ́ fún wa, kí Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn bàbá náà kí a máa rí yín bá àtẹ̀yìn ìyá. Bàbá náà pé 70. Mo wá jẹ́ kó yé wọn pé màá wálé láti wá bá wọn ṣe àjọyọ̀ látara pé ọmọ wọn kan ń bẹ nínú àwọn ọmọ wọn. Ìfẹ́ tó ní sí ìran ilẹ̀ káàárọ̀ òjíire kò ń ṣe kékeré rárá. Èmi àti ọmọ náà kẹ̀rẹ́ àìtí láǹfààní àti ríra rí láti bí ọdún 5. Mo dúpẹ́ pé aláǹfààní àti ríra. Mo kíyà wa Mrs. Ojo, àwọn náà wá sí sókà nígbà tó rí olóyè tán. Olóyè bá ní bíbá ilé mi náà wà tí mo ti ń fẹ̀gbẹ́ lélẹ̀ lẹ́yìn ìgbà tá dé láti Ilé Ifẹ̀. Ìyá náà wá mi wá sí ibi tí mo wà. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti gbé wa báyìí tí ẹ jẹ́ ká jábọ́,
àdúpẹ́ lọ́wọ́ yín fáwọn tí wọ́n ní gbogbo aláǹgbá ló sùn kalẹ̀ àmọ́ yìí tínú run gbogbo ẹ̀yin tí ẹ ní ó kù díẹ̀ káàtó àti dàníyàn pé a ní fi èpè ránṣẹ́ sí yín in tó bá wun olúkálukú ló lè sọ in tó bá dẹ̀ wun olúkálukú ló lè ṣe bọ̀ ní iléeṣẹ́ tèmi níbí báyìí ní ìkànnì tèmi èmi ní àkọ́kọ́ mídíà tájọ́ ń ṣe Yorùbá Nation tó declare support fún President Bola Ahmed Tinubu ọmọlódù ọdẹ mo kí ẹ ń bẹ̀ ìyá wa Ṣọlá kò gbọdọ̀ kú ìyá lálùbáríkà ìyá dáadáa kò ní bàjẹ́ fún ẹ bá ń tọ́jú àwọn boys àbí àwọn boys ẹ̀ ló ń tọ́jú ẹni ìyá tí mo pè kí n tó lọ Nàìjíríà torí àwọn kan wà tí a máa fi nǹkan síwájú wọn tá máa béèrè ọ̀rọ̀ àti ìmọ̀ràn ìyá náà lọ within 24 hours ó ké sí mi padà pé ọ̀gá mi ló máa ń pè mí ó ní in tí a bá yín béèrè ó padà bọ́ sí bá ṣe fẹ́ iṣẹ́ náà ń tẹ̀síwájú lẹ́yìn ìgbà tá ti wọ London màá máa fún yín ní update bó ṣe ń lọ adúpẹ́ fọlọ́run ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀ máa rí wa bẹ́ni tí a ti di alágbe àbúrò mi pẹ́lá ọlọ́run bùkún fún tí kò dẹ̀ ní jábọ́ láíláí torí èmi máa ń láì kí mo rí àwọn ọmọ Yorùbá tó ń ṣe dáadáa gbogbo aná ọ̀kọ́lá máa dàbí pẹ́lá ọlọ́run wá bùkún fún àmọ́ mo tún wá rí i pé ó tún ń béèrè pé kọ́ fóun ní G-Wagon mo wá ní pẹ́lá ìwọ tọ́lọ́run ti bùkún fún owó ń bẹ lọ́wọ́ ẹ orówó fi ṣe ayé torí òun ti rówó fi ṣe ayé báyìí kọ́lọ́ ń jẹ́ kí ìjọba President Bola Ahmed Tinubu ọmọlódù ọdẹ 4+4 kó jẹ́ kí gbogbo wa náà kí a rí ayé ṣe kó tó di pé ọlọ́jọ́ máa dé nígbà tá a bá ti pé 170 torí bàbá wa olóyè Ìgbòho jẹ́ kó yé bàbá wa Ọọ̀ni òrìṣà àwọ̀ ò lè ṣàdúrà fún bàbá àfi ká máa ní kẹ́mi ọlá ogun oore tí a jẹ nílé Ifẹ̀ àjẹpẹ́ ni àjẹmọ́nú ni èyí tí a jẹ ní Aláàfin àjẹmọ́nú ni èyí tá à ń jẹ lọ́dọ̀ bàbá Olúbàdàn àwa là ń lo bàbá nísìnyí torí olóyè ti lo àwọn ti lo olóyè àwa la wá ń lo bàbá Olúbàdàn kọ́lọ́n jẹ́ kí gbogbo àwọn bàbá yẹn pẹ́ fún wa. nígbà tí mo wá rí pẹ́là tó ní kọ́ báwọn wá bóun náà ṣe máa tún ní G-Wagon mo wá ní pẹ́là ìwọ tó ti ní kìmí lọ́wọ́ ṣe rí i pé nígbà tèmi ní anídìí mọ́tò ẹ ràn wá lọ́wọ́ á dàbí ìgbà tẹ́ pé alágbe ni wá bọ́ ẹ̀yin ẹ jẹ́ ká fìbẹ̀ sílẹ̀ nígbà tásìkò bá dé a ṣe kí ni a débi tá à ń lọ a máa débi tá à ń lọ ìgbà tá a máa débẹ̀ a padà ṣe kí ni a padà jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé irú ọjọ́ ìní tí àwa ti mú declaration tiwa láti iléeṣẹ́ tiwa mo dẹ̀ jẹ́ kó yá àwọn tó ń bá mi ṣiṣẹ́ ẹni tó bá níwọ̀n fẹ́ kí Bọ́lá Tinubu kó má wàá jókòó sínú platform kó di ọ̀dàlẹ̀ mọ́ mi lọ́wọ́ ó ní right láti walk away ẹni tó bá ní òun máa bá wa ṣe pẹ̀lú 4+4 kájọ wà lórí ìrìn àjò yẹn torí kò ń ṣe dandan wọn múyàn síbi iṣẹ́ kan bọ̀ gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ náà tí òkú ọ̀run dẹ̀ ń wà lẹ́yìn ẹ̀ torí mo mọ tí alájà bá mi sọ kó tó jáde láyé àṣé ó ń dágbére díẹ̀díẹ̀ ni àṣé pé mo ò tún ní rí mọ́ àwọn fídíò kéékèèké tí aráyè ṣe ó ṣe kan pẹ̀lú àwọn ọmọ Oòduà àṣé ìgbẹ̀yìn náà nìyẹn tèmi tẹ̀ sí ń sọ fáwọn yẹn pé a lè kọ́ àwọn fídíò yẹn síta torí fún privacy tiwa ni bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò kéékèèké tí gbogbo wa jọ ṣe pẹ̀lú ẹ̀ àṣégbà tèmi ń béèrè ọ̀rọ̀ èmi ò tẹ rìkọ́dì kankan but ṣé èmi rò pé ká wálé padà náà ló máa jẹ́ nígbà tí àlàáfíà bá tó ara àwọn tó bá mi sáré lọ́tún lósì torí pé kò sẹ́ni tó fẹ́ yẹ kéèyàn ẹ̀ jáde láyé gbogbo ẹni tó bá ń sọ pé Bọ́lá Ahmed Tinubu máa jáde láyé before 2027 ẹ̀yin gangan lẹ máa jáde láyé fún bẹ́ẹ̀ lẹ gbọ́ lẹ́nu mi yẹn torí pé fear ìbẹ̀rù tí ó ti ń bẹ lára wa for many years fear yẹn ó ti ń lọ díẹ̀díẹ̀ látara pé President Bola Ahmed Tinubu ó fẹ́ gbé security yẹn lọ síbi tí àwọn Fúlàní ò gbé lọ tẹ́lẹ̀ rí à ń bọ̀ níbẹ̀ mo kí bàbá wa Ọọ̀ni òrìṣà kábíyèsí mo kí bàbá mo kí gbogbo àwọn olórí
mo ní èmi ti di ọmọ yín ẹ dẹ̀ máa gbà mí tọ́. Yàtọ̀ sí pé ẹ̀yin ni bàbá gbogbo ilẹ̀ Yorùbá, èmi personally èmi ti dọmọ yín, èmi náà ń fẹ́ nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ yín, mo dẹ̀ mọ̀ pé ó kéré nínú nǹkan tẹ́ máa ṣe. Ẹ kọ́ bá mi wá ibi tẹ́mi náà máa dé sí, torí nígbà tí bá ti padà wá nísìn Èkó kọ́ mo fẹ́ dé sí láàrin Ilé Ifẹ̀, mo dẹ̀ fẹ́ jìn sí ọ̀dọ̀ olóyè kó má jẹ́ pé nígbà tó lóyè bá pè mí láàrin wákàtí kan àtàbọ̀ nígbà tí bá dẹ̀ ti wà ní Ilé Ifẹ̀, èmi àti àwọn ìrù ẹkùn, àwọn tí Àwòrò àjọ máa kọ́ wọ́n rìn. Ẹ̀yin ti Jẹ̀bú ẹ̀ ní bínú ni, ibi tí ẹ̀mí mi fẹ́ lọ gbé nìyẹn, Ọ̀ṣun State. Now a fẹ́ jáde lánàá, mo sọ fún ìyàwó mi pé ṣe ló dàbí àti pé tí wọ́n bá mọtí ìyẹn máa ṣe gọ̀lúgọ̀lú, body no be wood. Bó a dúpẹ́ pé a rí tàárọ̀ ṣe. Back to back, èmi máa make sure pé àwọn staff mi àti ra data fún kan nínú wọn lénìí. 30,000 ni mo send, but 21,000 ló máa ṣe 1 month. Wọ́n gbọ́dọ̀ máa jáde lóòrèkóòrè. A gbọ́dọ̀ máa sọ̀rọ̀ President Bola Tinubu, a dẹ̀ máa sọ gbogbo tó ń lọ lágbàáyé náà lórí news wa. Àwa ti ṣiṣẹ́ débẹ̀, a dẹ̀ ní jábọ́. Èyí tá dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo wa pátá tí a jọ ń ṣe lájọ máa jèrè ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi lẹ́ẹ̀kan sí. Mo jókòó síbí lánàá, ètò tí mo fẹ́ mú wá kò tí kúrò níbẹ̀. Ọlọ́run tó wá ṣe, torí pé iléeṣẹ́ yìí international platform ni, gbogbo tó ń lọ lágbàáyé pátá làwọn staff mi lọ monitor, láti Africa dé Europe. Bẹ́ẹ̀mi náà ṣe monitor ẹ̀, ìyàwó mi monitor ẹ̀, à monitor tó ń lọ lọ́ṣun State. Ẹni tó máa win, Ọlọ́run ti mọ̀, kọ́lọ́run Elédùmarè kó jẹ́ ká rí peace ní Ọ̀ṣun State. Inú mi tẹ̀ dùn pé Davido wà active. Ṣe rí pé in tí Ṣòwòrẹ́ sọ ni pé family business ni. Ẹni tó bá jẹ́ family business náà ó gbọ́dọ̀ wà active, torí ọmọ bàbá olówó lòun. Ọmọ bàbá olówó ni. Bọ̀ irú àwa mẹ̀kúnnù báyìí, àwa ń bẹ Ọlọ́run pé kí gbogbo ẹ̀ kó dán mọ́rán sílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire tá à ń pè ní South West of Nigeria. Ìyẹn làwa náà ṣe ń sáré lọ́tún lósì, torí tó bá da fẹ́yìn ó máa da fẹ́mi náà. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó da fún gbogbo wa, kò dẹ̀ ní bàjẹ́. Mo fẹ́ káwọn èèyàn rán mi létí nínú comment section tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yìí rí tí mo sọ, torí ibi tíyàn bá sọ̀rọ̀ lọ lọ́dún 5, ó gbọ́dọ̀ tún lè sọ the same thing tí kò dẹ̀ gbọ́dọ̀ takora wọn. Ǹjẹ́ ti gbọ́ rárá nínú program tí mo sọ pé ká tó bẹ̀rẹ̀ à ń ṣe Yorùbá Nation, mo nífẹ̀ẹ́ sí farming, pé ó wù mí pé kí n wà láàrin àwọn àgbẹ̀, pé kémi náà dàbí farmer. Mo wá wálé kan tí mo sọ pé a lọ sí Kọ́bapẹ́. Ẹ jọ̀ọ́ tí ẹ bá rántí ọ̀rọ̀ yẹn, ẹ bá mi fi sínú comment section. Tí mo ní bàbá kan wà tó ń pè ní Mr. Wọlé. Mr. Wọlé yẹn, àwọn ti rí mi pẹ̀lú àwọn activities tí mò ń ṣe níjọ́ náà lọ́hùn lórí social media, torí pé social media a ti wà nínú ẹ̀ láti 2007 ni mo ti ní Facebook tá à ń kọ́kọ́ lò. Ó dùn mí pé a really download gbogbo fídíò jáde nígbà yẹn. Àwọn Facebook gbé lọ nígbà tó di gbàásgbòs lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n gbé tèmi lọ, wọ́n gbé tiwa látà lọ. Eléyìí tá ṣe wá ṣí nísìn along the line Yorùbá Nation ni my main Facebook gangan. Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn tó hot gan, wọ́n gbé wálẹ̀ nígbà tí Lai Muhammed tó sọ fún wọn pé mo fẹ́ da Nàìjíríà rú. Mo wá padà wálé nǹkan sí, mo ní ǹjẹ́ gbọ́ rárá pé mo sọ pé mo nífẹ̀ẹ́ sí farming, pé a máa wù mí pé kèmi náà ní farm. Mo wá lọ sí Kọ́bapẹ́ níjọ́ náà lọ́hùn, bí a tíyàwó mi bá rán mi létí, torí àjọ rìnrìn àjò yẹn ni. Kẹ́ lè rántí nísìn pé ẹ̀yin tí ẹ̀ ń wá àṣírí, torí àwọn kan àṣírí ló wá títí àti èké, torí lọ́kàn ẹlòmíì nígbà tá a wà lọ́dọ̀ olóyè Ìgbòho, kọ́lọ́n bá ń dúró ti bàbá Ọlọ́run á jẹ́ ọpẹ́ fún mi, Ìgbòho ṣà. Ó ní ìwọ máa wòrán, ó ní they useless, tóyìnbó tí Ìgbòho bá bẹ̀rẹ̀ òyìnbó báyìí, màá tún máa pa bàbá yìí, wọ́n ní ẹ̀gbọ́n òyìnbó, very useless people.
torí lọ́kùn àwọn kan nígbà yẹn ó dàgbà tẹ́ pé mo wá káàmpù girlfriend sínú ilé Ìgbòho gbogbo iná lẹ ti gbọ́ ẹ lè náà gbọ́ ẹ mọ̀ pé àwọn kan àṣírí ló máa ń wá a ní àṣírí Kóìkì lọ́wọ́ a ní àṣírí Kóìkì lọ́wọ́ lọ́kàn wọn wọ́n rò pé mo wá káàmpù girlfriend kan sínú ilé Ìgbòho tí mo wá ń kì mọ́lẹ̀ tí mo ń bá sùn ẹ torí pé kò ní yé yín náà ni Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó yé yín eléyìí ta ti ṣẹ́ṣẹ̀ báyìí ti President Tinubu yìí bí kò ṣe ní yé yín náà ni àwọn expect kò yé ẹnìkan kan àti ẹ gbàdúrà kó yé yín but ẹ fẹ́ gbọ́ ohùn mi torí pé ẹ mọ̀ pé confam ló wà lórí ìjókòó ní bíbáyìí but èmi ò láṣìírí kankan tí mo fẹ́ fún yín tẹ́ bá ti wá àwọn tó ti sọ pé aláṣìírí lọ́wọ́ aláṣìírí Ìgbòho aláṣìírí kò gbọdọ̀ kú lọ́wọ́ aláṣìírí Ìyá Jagun aláṣìírí Professor Akintoye ẹ ti mọ̀ pé àwọn èèyàn ṣọmọ Yorùbá gidi ẹ̀yin táwọn kan náà dẹ̀ fẹ́ nìyẹn tẹ́ like nìyẹn ẹ má bínú mò ń wo screen bẹ́ẹ̀ torí laptop wà níwájú mi bíbáyìí ẹ like àṣírí àṣírí lẹ like ẹ like àṣírí ọmọ Yorùbá like àṣírí tí bá sọ pé àṣírí wà nísìn tí mo kọ táìtù yẹn ẹ wá gbọ́ àṣírí Sunday Ìgbòho gbogbo bíbáyìí máa ti dàrú báyìí nísìn tí bá lè kọ kọ́mẹ̀ntì yẹn pé nínú write up mi pé ẹ wá gbọ́ àṣírí tuntun tí mo mú wá fún yín ti Sunday Ìgbòho látẹnu Koikimedia ìyẹn la ṣe ní kẹ́nìkan kan má lo fídíò wa mọ́ tó nígbà tẹ́mi bá ṣe fídíò tẹ́mi lo kọ́mẹ́ǹtì tí mo lo ẹgbẹ́lẹ̀ you are all disappoint me for this Tinubu ta ni bàbá àti màmá ẹ̀ tó ní a disappointed ṣé wọ́n ló ń ránjẹ fún wa ni jágbàjàgbà kúrò lórí platform you are all disappoint me because of President Tinubu ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ ló wà lára Tinubu òmùgọ̀ ọ̀dẹ̀ ibi tí Tinubu ti dé fámìlì tiẹ̀ ò tí lè débẹ̀ ó jẹ́ máa gbàdúrà kọ́lọ́n jẹ́ kí wọ́n náà débẹ̀ bí alẹ́ Yorùbá ló ti máa débẹ̀ ni bí a tinú Nàìjíríà àgbà tí Nàìjíríà máa pín babaláwo kan tí lè sọ fún mi àfáà kan tí sọ fún mi Jésù Kristo tí sọ fún mi pé ìgbà báyìí nígbà báyìí gangan nínú ọdún yìí mo dẹ̀ sọ pé Yorùbá nation kò ń ṣejọ́ kan lọ́ngbà ìwọ tó ń wá Yorùbá nation kò ń ṣejọ́ kan mo ti sọ yẹn fún yín àti iṣẹ́ gbogbo yẹn lọ́wọ́ yẹn lẹ́yìn ìyẹn ti wà nù archive wa ẹ̀yin ní kẹ́ lọ sórí YouTube kẹ́ lọ máa wájọ́ ta sọ over 15,000 videos ló wà níbí báyìí kọ́lọ̀ ń pèsè owó fún iléeṣẹ́ wa ká bẹ̀rẹ̀ sí mo bá ṣe fẹ́ gbé jáde kó di TV kẹ́ lè máa rí wò lọ́fẹ̀ẹ́ torí gbà tẹ́ ní data mo ń bọ̀rọ̀ bọ̀ mo ì tí dé mo mọ ibi tí mo sọ̀rọ̀ lọ mo mọ ibi tí mo sọ̀rọ̀ dé mo ń sọ̀rọ̀ nípa Mr. Wọlé 2015 ni mo kọ́kọ́ láǹfààní àti wá Nàìjíríà after many years Ọlọ́run ní jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀ o tó bá ti dé London tó bá dé America tó dé UK wá bó ṣe máa ṣèwé ẹ tó bá jẹ́ pé o fẹ́ gbé níbí báyìí tó bá yẹ pé o kọ̀ wá o fẹ́ padà máa maintain visa yẹn kọ́ fún ẹ lọ́dún méjì tó bá rọ́dún márùn-ún gbà máa lọ máa bọ̀ má fi visa yẹn má lọ fi ṣiṣẹ́ cash in hand tó bá ti mú ẹ gòbe bọ̀ ìwọ tó bá fẹ́ gbé níbí báyìí èmi ò mọ̀ta America o gbọ́dọ̀ submit application pẹ̀lú Home Office pé èmi o Ọláyọmí Kóìkì o nígbà tí mo dé ní 1998 o èmi ò lọ Nàìjíríà mọ́ ẹ wà wá submit application wà wá sọ reason ẹ máa drag yẹn lọ ìyẹn la drag títí pẹ̀lú Home Office for 15 years ṣé o mọ̀ pé nínú 15 years yẹn ilé ẹ̀ ni mo ti wá ń jẹun ọ̀dọ̀ ẹni mo ti ń gbọ́ omi tí mò ń mu kọ́lọ́n bá wà pẹ̀lú alájà ṣé o mọ̀ pọ́dọ̀ ẹni mo ti ń jẹun ṣé o mọ̀ pé ní 15 years yẹn ìgbà tí wọ́n mọ̀ mí bí awọ́ṣẹ́ bí wọ́n nígbà yẹn ni ní 1998 bí i 1999 but yìí tó ti bí before that ṣé o mọ̀ pọ́dọ̀ yín láti wá ń gbóúnjẹ ọmọ olóyè mo wá padà wálé bọ́ kí n tó wálé yẹn àwọn kan ti rí gbogbo action tá à ń ṣe náà lórí social media pa arákùnrin yìí àwọn wish káwọn mú ẹ tó bá ti wá Nàìjíríà Ọlọ́run wá ṣe mo wá Nàìjíríà lára àwọn tí ó kọ́kọ́ láǹfààní tó jàǹfààní lára mi òun làwọn boys kan tí wọ́n ń ṣe àdìrẹ ní Abẹ́òkúta wọ́n wá fi mọ́tò gbé mi mo lọ bá wọn polówó àdìrẹ yẹn lábẹ́ mo kàn ń sọ fún ẹ kó lè bá mọ track mi pé ìwọ tó ṣẹ̀ dé sórí TikTok torí wọ́n ṣẹ̀ ṣí TikTok ní gbogbo TikTok nísìn kò tí pé 15 years níjọ́ náà lọ́hùn a máa ń lo hi-fi a lè máa ń lo Yahoo Messenger gbogbo àwọn yẹn nísìn ó dàgbà tẹ́ pé kò tẹ̀ wáyé rí
ìgbà yẹn mo tẹ̀ ní mo ní hotmail email kan nígbà yẹn àtẹ̀ ló mọ́ ìgbà yẹn wọ́n ń lo AOL nísìn everybody ti ń lo Gmail everybody ti ń lo Yahoo tẹ̀sí gbérí but Yahoo messenger la máa fi ń chat nígbà yẹn wàá máa type àbí hi-fi àwọn tó bá yé nígbà yẹn but technology ti gba gbogbo yẹn kúrò lọ́wọ́ wa. Mo wálé mo dúpẹ́ pé after many years tí home office ò fún mi níwèé láti fi travel tèmi náà dẹ̀ ready láti lọ Nàìjíríà torí tó bá lọ Nàìjíríà o lè má lè wọlé padà èmi náà dẹ̀ takú sí wọn lọ́rùn. Mo kàn fi ń yí ẹ kó lè bá mọ̀ pé ìrìn àjò Koikimedia kò ń ṣe lánàá kò ń ṣe lénìí. President Tinubu tèmi ń tẹ̀lé nísìnyẹn kó tó di president while he was a governor làwọn kan ti tẹ̀lé níbí báyìí nígbà tóun náà tó fẹ́ lọ campaign fún governorship. Ìyá tó bí mi lọ́mọ wọ́n wà lára àwọn tí wọ́n dúró ti Tinubu. Bẹ́ẹ̀ ni mo rántí hi-fi tó bá ń gbọ́ Lagos State Union ìyá mi wà lára àwọn full member ọmọ Lagos State níyá mi full Lagosian. Wọ́n dúró ti President Tinubu nígbà yẹn he was not a president ìgbà yẹn wọ́n fẹ́ lọ contest nígbà tá a padà sí democracy ní 1999 lóòótọ́ kò ṣe gbogbo tó fẹ́ fún wọn. Gbogbo àwọn bàbá wa ṣíàbà gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́jọ́ máa ń ṣèpàdé nígbà tó di governor àwọn míì ni ó lò as a human being. Àwọn tó sì dúró tì wọ́n dúró àwọn tó dúró olúkálukú. Mo kàn this is 1999 èmi dé sí UK ní 1998 that means pé mo ò bá yín practice democracy kankan látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ democracy Nàìjíríà because 1999 tẹ́ bẹ̀rẹ̀ democracy yẹn èmi ti kúrò Nàìjíríà ní 1998. The only thing tí mo kàn máa ń rántí tó dẹ̀ clear sí mi ní phase 2 ládéníjàdèlé níbi tí mo gbé lọ́dọ̀ alájà Edu kọ́lọ̀ foríjì ìyá náà ti lọ òun náà ti lọ gbogbo wọn ti lọ òun àti màmá ti pàdé lọ́hùn gbogbo wọn ti pàdé lọ́hùn wájọ máa jẹ tọ̀ìtọ̀ì. Nígbà tí mo ṣetán ní 1995 ní Abẹ́òkúta Grammar School one of the best school nílẹ̀ Yorùbá ní South West Nigeria níbẹ̀ ni Wọlé Ṣóyínká lọ níbẹ̀ ni Fẹlá Níkúlá kó lè mọ̀ pé radicalism tó rí lára mi yẹn kò ń ṣojú lásán bí omi tí mo mu nínú Abẹ́òkúta Grammar School ni àwọn ọ̀rẹ́ mi gan máa ń béèrè pé gbà ní Koiki di báyìí nígbà wo ni Koiki wá change Koiki táwọn ọmọ kò ń ṣe báyìí àfáà lọ máa ń pè mí irùngbọ̀n tí mo kó sórí ó tó yìí tẹ́lẹ̀ irùngbọ̀n mi báyìí ló ṣe rí ó lè dá mi mọ̀ wá rò pé bí tẹ̀blíkì ni mí ni bò mo dúpẹ́ pé a tètè rí ọ̀nà a tètè rí làákàyè torí nígbà tó dé stage kan brain a máa sọ fún ẹ pé ṣé lè ni ṣé tọ̀hún ni mo kàn ń sọ gbogbo eléyìí torí ẹlòmíì tó ṣẹ̀ dé láàárọ̀ tó mọ what is what tí a ti jẹ yín family yín wà nínú poverty for a very long time rí ná oúnjẹ jẹ Mercedes Benz lọ fi ń gbé mi nínú ilé mi ní Sùúrùlérè lọ sí Onward Nursery and Primary School ó sì wà ní Kílò. Ilé bàbá mi títì méjì ni tó bá ń gbọ́ Ládéjọbí Alhaji Koiki náà ló wà lórí ẹ̀ tó bá tún gbọ́ Kílò Alhaji Koiki náà ló wà ń bẹ̀ ilé yẹn sì wà tí wọ́n ti tà kò dẹ̀ sẹ́ni tó máa tà. Mo kàn sọ eléyìí so that kí ẹ lè bá ní understanding pé kò ń ṣe lánàá kò ń ṣe lénìí lóòótọ́ Yorùbá nation tá gbé dání ó tún wá jẹ́ kí ìmọ́lẹ̀ kó wọlé dáadáa nítorí pé gbogbo tí àwọn kan ò lè sọ lèmi sọ lórí platform mi gbogbo táwọn kan ò tó bẹ́ẹ̀ láti sọ èmi Ọláyọmí Koikimedia ọmọ Ìjẹ̀bú Òde èmi ò bẹ̀rù anybody gbogbo ẹ̀ ni mo sọ. So tí bá tún wá sọ nísìn pé President Bola Ahmed Tinubu wọ́n ní tí kò bá nídìí ẹ bá mi parí ẹ̀ ànípọ̀wé níwájú ẹ̀yin àgbàlagbà wọ́n ní tí kò bá nídìí kinní kan ní ṣe kinní kan wọ́n dẹ̀ ní igi gogoro má gún mi lójú àtòkè láti ń wò ó wọ́n dẹ̀ ní dọ́mi tútù sílẹ̀ wàá mọ ohun tó máa gbà padà lọ́kàn yín owó nìkan lẹ́yìn mọ̀ láyé yín ayé yín ti bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ owó ni mò ń sọ fún òyìnbó kan lénìí mo ní nígbà tó bí Tòkunbọ̀ sí London ní 1980 my late mother was paying £80 a night £80 a night lọ ṣírò ẹ̀ níjọ́ náà lọ́hùn. Now tá bá wo àkọlé ètò tí mo mú wá mo ti kí àwọn tó yẹ ká kí àti kí àjẹ́ a kí oṣó a kí gbogbo àwọn èèyàn ńláńlá
mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa emeritus professor Adébánjí Akíntóyè kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi ọlá ogun torí bàbá yẹn ló jẹ́ kó yé mi pé ogun kọ́ la máa fi gba ilẹ̀ wa padà a máa lo common sense wa a máa lo agbárí wa a máa lo number 6 kódà àtúwá add 4+4 mọ́ add 8 gbogbo ẹ̀ náà la máa add mọ́ la máa fi rí ní tá à ń gbà but ìwọ tí o ò rí omi gidi mú láti jọ tó ti bí ẹ o ò róúnjẹ gidi jẹ so báwo ló ṣe fẹ́ ní làákàyè níta gbé dání kò lè yẹ but a máa ṣàlàyé fún ẹ díẹ̀díẹ̀ bí ọba Elédùmarè á jẹ́ kó yé ẹ kọ́ tó bí wọ ilẹ̀ Yorùbá ti ń bẹ kọ́ tó bí èmi ilẹ̀ Yorùbá ti ń bẹ ó dẹ̀ máa bẹ àdẹ̀ nígbà kéèyàn kankan gbà mọ́ wa lọ́wọ́ àbọ̀rọ̀ mọ̀ yé nísìn so ẹ jẹ́ ká tẹ̀síwájú lẹ́ẹ̀kan sí ibi tí máa kọ́kọ́ lò lọ kọ́lọ́n bá mi wà pẹ̀lú brọ́dà mi kan tí mo máa ń fọ́lò mo kàn bá fídíò yẹn pàdé fìrí lálẹ́ yìí mo ní fídíò tí brọ́dà mi ṣe òkodo ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ mo fẹ́ lọ mú fídíò yẹn wá kájọ wò ó kájọ gbọ́ sétí àwọn náà ṣẹ̀dí láti Nàìjíríà ni this time last week mo ti padà sótẹ́ẹ̀l mo ì tí sùn bọ̀ mo ṣe ọ̀rá ń ṣe fàájì ìyẹn nílùú Ìbàdàn mo kí olóyè òun kọ́ la máa kí gbẹ̀yìn but bàbá dáadáa ni fear olóyè ó ti ń reduce the tension díẹ̀díẹ̀ fáwọn ọmọ Yorùbá ó lè má ti reduce tán but ó ti ń kúrò fear ni pé ó kàn lè wo pé mo gbọ́dọ̀ gbéra láti bíbá lọ sí Ondo ní táìmì yìí ó dà pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá dárúkọ Ìgbòho lọ́nà Fúlàní máa ya dànù ni kó kàn máa pariwo Ìgbòho ẹ mọ̀ pé orúkọ Ìgbòho yẹn lásán nísìn fear kan ni fáwọn Fúlàní and the fact that wọ́n mọ̀ pé kò ṣe ní Bẹ̀nẹ̀ inú Nàìjíríà ló wà ó wà ní Ìbàdàn wọ́n mọ̀ pé tí Ìgbòho tó bá gbéra ní Ìbàdàn within 4 hours kò síbi tó lè dé nínú ilẹ̀ Yorùbá within 4 hours pẹ̀lú àwọn machine tó ń gbé káàkiri àwọn bàbá mọ́tò gidi tó yẹ pé inú ìjọ tí mo débẹ̀ wọ́n service àwọn mọ́tò yẹn lọ́wọ́ ni kò ní jáde kó padà wá wọ́n service àwọn mọ́tò yẹn lójoojúmọ́ ni kọ́lọ̀ bá wà pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. So the fact that Fúlàní ti mọ̀ nísìn pé a ti ní akọni ọmọkùnrin nínú ilé táwọn bàbá wa Ọọ̀ni òrìṣà ti gbé nǹkan fún tí bàbá wa Aláàfin náà máa gbé nǹkan fún bàbá Olúgbọ́n Olúbàdàn Aláké Kémta bàbá wa Gbọ́láhàn Tímsìn Ìlúpotì bàbá wa Akíolú bó ṣe ń gbowó fún ló ń gbé nǹkan fún nǹkan yẹn ó yé yín àwọn kan tí àwọn bàbá ńlá wa ń lò láti fi jà níjọ́ náà lọ́hùn so wọ́n wá mọ̀ pé fíà pé táwọn bá dá bọ́ọ̀sì dúró kò ní ṣe pé wọ́n sì ń ṣọṣẹ́ o àwọn tá à ń sọ yìí wọ́n sì ń ṣọṣẹ́ o ẹ̀rí pọ́ọ́lá attack wọn ní Kwara but the fact that tó bá gbọ́ Ìgbòho pó wọ àdúgbò kan everywhere we go palm silent now replica Ìgbòho òun ni ìrù ẹkùn tẹ́ ń rí yẹn kò yé àbí ẹ kò lè yé yín ẹ mọ̀ pé Ìgbòho kò lè wà ní well ó possible torí ìtọ́lọ́hún fún ó possible but kò ní wà ní Kwara kó wà lọ́yọ̀ọ́ so in the fact that we want him to be everywhere a fẹ́ máa rí Ìgbòho ní everywhere a fẹ́ káwọn èèyàn máa rí Ìgbòho ní ojoojúmọ́ ní gbogbo local government ilẹ̀ Yorùbá ìrù ẹkùn yẹn ló máa ṣiṣẹ́ yẹn now àwọn kan wá béèrè pé ṣé ìrù ẹkùn náà ni ó máa ṣiṣẹ́ fún Àmọ̀tẹ́kùn náà Àmọ̀tẹ́kùn náà mọ̀ pé táwọn bá ṣiṣẹ́ débì kan tó bá fẹ́ yíwọ́ tó bá pe Ìgbòho òòṣà á tún dáhùn padà Àgbẹ̀kọ̀yà mọ̀ Ọlọ́run gbé nǹkan láwọn Àgbẹ̀kọ̀yà lọ́wọ́ tẹ bá rántí pé a lọ bá bàbá kan bàbá yẹn ti ṣaláìsí nísìn àwọn bàbá yẹn ló ja ogun ìjọ náà lọ́hùn táwọn Àgbẹ̀kọ̀yà àwọn ọmọ bàbá yẹn bí bàbá yẹn kọ́ àwọn kan lẹ̀ fún wọn ni I don't know ara ń ta ṣe sọ pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ gbọ̀n kadà lẹ́kọ̀ọ́
ẹ fẹ́ lọ ṣe díṣẹ́ nísìnyí fíà ti ń kúrò díẹ̀díẹ̀ kólúkálukú náà máa lọ́lé ó ti gba Jésù ìgbà tó wá gba Jésù kí ni ẹ ní ṣe pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń bọ nínú ilé yín òkè Jésù ni kò má bọ nǹkan kan ọmọ èmi ò ń ṣọmọ kékeré mọ́ èmi máa pé 50 láìpẹ́ èèyàn kan túṣe wá sọ fún mi pé Jésù ni kò má lo kinní kan ànábì ni kò má lo kinní kan tó ẹ wo ìyá jẹ ṣégè sí ẹ lára ṣégè bánzá but èmi ò lè fọ́ọ̀sẹ̀ torí èmi ti nílà káyè níbi tí mo mọ̀ pé ìtọ́lọ̀ fún wa yẹn a gbọ́dọ̀ máa lò ó tó bá ti fi ṣe jàǹbá tó dẹ̀ fi ṣe aburú tó bá fi ń tọ́jú ara ẹ tó fi ń tọ́jú àwọn fámílì ẹ ó dàbí security ẹ náà ni. brother mi yẹn lọ́lé a máa jọ wo fídíò wọn nísìn jẹ́ kọ́kọ́ pọ́sẹ̀ gbogbo ilẹ̀ máa dá ojú brother yìí mọ̀ ẹ ti máa rí èyí tẹ́ bá ń follow wọn dáadáa ẹ ti máa rí àwọn videos wọn. He talks about is in the education sector in the UK, and I think he works in the construction part as well. So he does a lot of things that we are pleased. Orúkọ ń jẹ́ Toyib Adéwálé Adélọ́dún, very intelligent man and very high there. Ẹ bá mi power tap kẹ́ bá wa share. Tẹ́ ẹ bá tẹ̀ tí fún wa ní support yín. Torí ó dùn gbọ́ bọ̀ kò ṣe é support bọ̀ mo mọ̀ pé lágbára Elédùmarè Ọlọ́run á bùkún fún yín tí ẹ lè fi support wa. Ẹ farabalẹ̀ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin sọ. Màá pa fáànì yẹn so that kí ẹ kò fáànì yẹn kó má disturb ìtẹ̀fẹ́ gbọ́ yìí. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń gbọ́ ẹ kàn bá mi comment nínú comment section pé ẹ ń gbọ́. Tá a bá ti jọ wá gbọ́ tán mo ní yọ́nú ẹ̀ màá jẹ́ ká gbọ́ gbogbo ẹ̀ torí ẹni tó bá fẹ́ ṣèké ló máa lọ yọ nǹkan kékeré. Mo bá brọ́dà mi sọ̀rọ̀ láìpẹ́ brọ́dà mi tẹ́yìn máa ń pè ní Balógun Èkó Oṣòdì Èkó lèmi mọ̀ sí ẹ̀yin máa ń pè ní Balógun Èkó èmi àti ẹ sọ̀rọ̀ láìpẹ́ yìí. Mo wá ní fídíò kan tó ṣe recently ni àwọn oníná ó ní táwọn èèyàn bá ti fẹ́ dá wàhálà lẹ̀ lọ́ máa lọ yọ fídíò tóun ti ṣe tẹ́lẹ̀ wá lọ mú jáde. Fídíò yẹn tó ń sọ fún gọ́vnà Dàpọ̀ Abíọ́dún pé kó kówó àwọn local government torí èmi tẹ̀ torí ẹ̀rí fídíò yẹn ó ní fídíò yẹn ò ń ṣe new video rárá ó ní kí n má dáhùn lóhùn. Èmi àti Balógun Èkó yẹn tẹ̀ ń rí yẹn èyí máa ń pè ní Balógun Èkó Oṣòdì Èkó lèmi máa ń pè àbó Oṣòdì Òkè dẹ́ni àti mọ́ra nísìnyí kò ń sọ̀rọ̀ 15 years. Kódà mo tún bí ìyàwó mi lálẹ́ mo ní ṣe ó mọ́ bá ṣe mọ́ra ó náà ti gbàgbé pé mo ti sọ fóun rí kékin tún sọ fóun bọ̀ mo ní sọ fẹ́yìn. Èmi àti ẹ̀ tẹ́ ń rí yẹn brother tẹ́ ń rí yẹn kò ń sọ̀rọ̀ 20 years ni mo ti mọ̀ ní UK. Ẹ mọ̀ pé social media ló kọ̀ jẹ́ kí àwọn kan ṣe ká mọ́ra wa àwa kan mọ́ra wa dáadáa. Mo dẹ̀ dúpẹ́ pé nígbà tèmi gbé campaign dání tèmi ń ṣe tèmi campaign Èkó lòun gbé dání a dẹ̀ pàdé ní many places a jọ pàdé ní embassy níjọ́ kan ó ní tèmi gbé dání yẹn ó ní òun ò lè ṣe ó ní ti heavy jù fóun but èyí tóun gbé dání tèkó yẹn kì í jẹ́ kóun deal pẹ̀lú ẹ̀ ó dẹ̀ ṣe dáadáa a dẹ̀ dúpẹ́ pé gbogbo bó ṣe ń ṣe àwọn tó ń gbọ́ wọ́n ń gbọ́ kò dẹ̀ sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ àwọn kan máa sọ̀rọ̀ padà pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn kan lórí o ẹ jẹ́ ká sọ fún yín sétí pé báyìí ló ṣe rí o ìtàn pè lọ́mọ Oòduà nìyẹn èèyàn gbọ́dọ̀ máa gbọ́ correction lára tí alájà tó ṣe títí tó fi jáde láyé nìyẹn tí bá parí program báyìí a lè wà lórí phone for 2 hours a ní òun disagree pẹ̀lú kan tí mo lọ sọ́nbẹ̀ yẹn kò dáa kíyà mi tó jáde láyé ló ti ní mo gbọ́dọ̀ bú Tinubu mọ́ ẹni tó bá rántí ẹ bá mi fi sínú comment section kí alájà tó kú ló ti pè mí pé òun ò fẹ́ kí n máa bú president Tinubu pé kí n fi sílẹ̀ pé kí n má máa bú ó ní òun fẹ́ kí n máa bú àwọn royal family bíbá ni mò ń gbé pé mo lè sọ̀rọ̀ nípa wọn bọ̀ pé kí n máa bú wọn yẹn kí n máa ṣépè fún wọn yẹn kí n stop ẹ̀ kí ìyá mi tó kú ló ti ní kí n máa ṣépè rárá mọ́ bọ̀ ìtẹ́yìn fẹ́ ni pé ká ṣe máa pariwo bá ṣe máa ń pariwo yẹn ẹ mọ̀ pé bíyàn bá ṣe ń dàgbà náà ìyá tún máa fi làákàyè a máa fi gbé nǹkan tíyàn gbé dání ẹ̀bọ̀ púpọ̀ nù wa ò ní làákàyè ìtẹ́yìn fẹ́ ni bá ṣe máa ń ṣe yẹn ìgbìgì ìgbàgà no nígbà tá à ń ṣe nígbà yẹn bó ṣe mú wa nìyẹn kò yẹ pé kò mú wa bẹ́ẹ̀ nísìn
but a máa fi làákàyà tó gbọ́n tó fi ń pè wá lọ́mọ káàárọ̀ òjíire òun la fi ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn ẹni tó bá wá ní làákàyè yẹn ò yé òun bí ẹ máa lọ sí store ẹni kọ́ta fún yín ẹja gbọ́n tí brọ́dà wa sọ tẹ bá gbọ́rọ̀ yẹn dáadáa ẹ bá mi fi sínú comment section gbóhùn sókè brọ́dà mi Toyib. But there is so much to talk about. Firstly, when I made the post that I was in Abuja and we traveled to Mina by road, we traveled to Jos by road, went through Nasarawa, passed through Southern Kaduna, there were a lot of comments. And people DM me as well. People sent me WhatsApp messages. And part of the comments were positive. But there were also a lot of comments that came from the place of fear. Like, please look out for yourself out there, be safe out there, because of the banditry, because of the kidnappings that are the news that people have been hearing. And this is painful for me. We've seen this in the last few weeks. We've seen places where the security service have been able to rescue people, but the government must work hard to bring this to the bare minimum, because fear kills economy. This kind of fear of mobility, fear of movement, it will kill the economy. People will be fearful to go out to do business, because even as we were traveling, you could see some little villages, little settlements of people. You could see a lot of farms on the right-hand side, on the left-hand side. We have to keep people safe. And I must confess, as we were traveling, we met a lot of security services on the way. We met NDLEA, we met customs in some places, we met the army in some places, we met the police in some places. But we must continue to do more. The government must continue to give them everything they need to combat insecurity, because if we are not completely safe, we cannot grow the economy. Let us not lie to ourselves. Secondly, is the cost of living. A lot of parents are struggling right now because of increment of school fees. For the average Nigerian, after they eat and they do transport, even rent does not even come into the factor. When they want to pay rent, they will have to be hustling around, calling people and stuff like that, because the income is only enough for transport and food. This is where the government has to double down. There has been a lot of positive macroeconomic news. The stock market, all these multi-billion-dollar deals that are being signed. But for the average Nigerian, what matters most is how much is coming into my account every month. All the bottlenecks of companies that are using agencies to employ people, cutting them off, taking their money, all of those things, we must use the law to eradicate them, to make life better for the average Nigerian. The states that are not paying the national minimum wage yet, they have to start paying it. Because even the national minimum wage at the moment is still very small compared to the expenses that people are facing. Those are the places that the government needs to attend to as quickly as possible. There is no point for the average Nigerian hearing about this macroeconomic growth when the money entering his account cannot look after him or look after him, her, and their family. And the Nigerian people are resilient. The Nigerian people are strong. The Nigerian people are dedicated. They are tenacious. I saw the spirit. Opportunity is there. The young people are willing to push. They are willing to try their best. We must continue to support them. And that's why I call on our people in the diaspora all the time. Right now, if you are supporting anyone, maybe it's your parent or something, if you can add a little bit to them for it, a little bit to the money for them, just add a little bit. If you are able to, it will go a long way. Things are tough. People are trying. People are pushing forward. May Nigeria succeed. And as I was down there, I was using my Pesa app that I downloaded that I used to send money home very fast. I was using it to pay for Uber. I was using it to pay in the market. The moment I send the money, the Uber driver waits and they get the money. There's another thing where the Uber driver asks you how much is the app. How much is the app asking you to pay, and then you have to negotiate on top of that. I know they don't do that before, but there must be reasons. It must be costs. Will Nigeria succeed?
Please download Pesa if you are trying to send money. Ọlọ́run bá mi wà pẹ̀lú brother mi. I'm talking to ẹni tó ní làákàyè. Jọ má wá jókòó síbi tí làákàyè bá ti dead. Mo ò fẹ́ ni tí làákàyè ti dead. Torí ó máa take time láti bá mi wake it up. But ẹni tí làákàyè wà níbi 3 tó fẹ́ increase ẹ̀ díẹ̀ sí. Ṣé ká play video yìí padà lẹ́ẹ̀kan sí kí n tó ṣe analysis lé lórí àbí kí n kó continue analysis yẹn? Mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok. Mo kẹ́yìn tẹ́ máa gbọ́ audio yìí. Ṣé ká ṣe video yẹn ká gbọ́ lẹ́ẹ̀kan sí àbí kí n go ahead kí n ṣe analysis lé lórí? Ṣé brother wa yìí nísìn ṣé wọ́n campaign fún President Tinubu ni àbí wọ́n kọ̀ lọ Nàìjíríà? Wọ́n dẹ̀ travel láti Abuja, wọ́n lọ Minna, wọ́n lọ káàkiri, wọ́n bá ọlọ́pàá lójú títì, wọ́n bá sójà lójú títì, wọ́n bá NDLA lójú títì. Wọ́n ní ìbẹ̀rù ni kò ní jẹ́ kí economy kó grow. Ìbẹ̀rù, fear, F-E-A-R. Ibikíbi tí fear bá wà tí kò sí sinmi, ibẹ̀ yẹn ò ní lálàáfíà. Tá bá sì ń bẹ̀rù nílẹ̀ Yorùbá kò ní ní àlàáfíà, ní lè ṣe nǹkan kan. Economy á máa sùn, kò ní jí. Tó bá tẹ̀ ń pump owó sínú ẹ̀, tó ń pump owó sínú ẹ̀, even though pa mọ̀ pé àwọn governor pump owó sínú ẹ̀, kàkà kó pump owó sínú ẹ̀, wọ́n ń gbówó yẹn sákàǹtì ara wọn. But níbi tí ìbẹ̀rù bá wà ní àgbáyé, ibẹ̀ yẹn ò ní nísinmi. Fear ni brother mi sọ. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Mo kàn fẹ́ ká jọ gbọ́ lẹ́ẹ̀kan sí. Màá wá padà wá, màá wá yọ díẹ̀ nínú ẹ̀. Torí ẹni tó jókòó sí Nàìjíríà, lóòótọ́ ò rí owó nínú account ẹ̀, right ẹ ni pé kò rówó l'account ẹ̀. But báwo ló ṣe fẹ́ rí owó nínú account ẹ̀ tí ìbẹ̀rù pé ó fẹ́ lọ ṣiṣẹ́? Ilẹ̀ ti ṣú báyìí nísìn, àsìkò tí iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ nílùú òyìnbó ní. Àwọn tó ń ṣe iṣẹ́ night, àwọn doctors, àwọn nurse, àwọn engineers, àwọn Uber driver. Ó dárúkọ Uber. Èmi náà experience ẹ̀ ní Nàìjíríà. Mo kí Lagos State Governor. Nítorí pé nígbà tí a pe Uber láti Ìkẹjà kó wá gbé wa lọ́lé, ó ń béèrè lọ́wọ́ wa pé èló ni Uber ń béèrè, èló ni Uber fẹ́ charge. Mo ní kí nìyẹn ní ṣe pẹ̀lú òun. Ṣé nígbà tí Uber gbé message wá fún wọ́n fún ẹ ní price àti location bí tó ń lọ? Ó ní no, ó náà fẹ́ mọ̀. Ẹmọ tó ń ṣe ni pé tó bá in tó ń ṣe Nàìjíríà ni mo sọ fún yín wẹ̀ ní Lẹ́kọ̀ọ́, because Uber ò ṣiṣẹ́ ní most places as far as I know. Èkó nìkan ni mo ti rí lò. Now tẹ bá pe Uber Lẹ́kọ̀ọ́, àwọn drivers yẹn máa béèrè pé èló ni wọ́n charge àwọn látọ̀dọ̀ yín, which you don't have to tell them. Ẹ má bínú pé mo ń sọ òyìnbó, but in tó ń ṣe ni pé tó bá wá sọ pé 8,000 naira, àwa náwó yẹn kéré. Wàá máa wonder pé kí lọ́mì pò kéré. Ṣé wọ́n ni Uber ni? Uber ti fún ẹ ní price. Wọ́n wá ní tí o bá lè jẹ́ káwọn cancel. Ẹ farabalẹ̀ ẹ̀yin tí ẹ wà ní abroad. Tẹ bá take risk yẹn, tẹ bá lọ take risk yẹn pé ẹ jẹ́ kó cancel yín. Ẹ wá wọnú mọ́tò yẹn. Ọlọ́run ní jẹ́ kí jàǹbá ṣẹlẹ̀ sí mọ́tò yẹn o. Ọlọ́run ní jẹ́ ká wára wa tí o. Ọlọ́run ní jẹ́ ká rí láburú o. Kò síbi tí kò ní sí accident láyé. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lánàá kọ́ ni wọ́n ní plane kan já, plane kékeré ni ní Wales, èèyàn 2 ló kú. Ojoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ accident. Ní àná tí mò ń drive àtẹ̀ní, mo rá àwọn mọ́tò bí àwọn yẹn tí mo ti yó ni lọ́nà A406 tí wọ́n ti tọ́ǹbù ara wọn. Má wọ mọ́tò Uber ní Èkó tí confirmation yẹn ò continue nígbà tó wọ mọ́tò tó ní start the trip, because in táwọn people yẹn ṣe ni pé àwọn fẹ́ gba ìjẹ lẹ́nu Uber. A dẹ̀ ń sọ pé ṣé President Tinubu náà nìyẹn? Okay, ẹ lè sọ pé Uber ò sanwó dáadáa. Uber ò sanwó dáadáa. Èèyàn kan confirm ní bíbá. Ó ní I did that, Uber fire me straight away. Mo dúpẹ́ pé ẹ sòtítọ́. Kò sẹ́ni tí kò ní lọ́wọ́. Okay, l'Amẹ́ríkà lẹ́yìn tí ṣe yẹn. I did that, Uber fire me straight away. Ní Amẹ́ríkà. Mo kí ẹ jáyà brother mi dáadáa.
mo bẹ̀ yín ẹ̀yin tẹ́ ń lọ Nàìjíríà, ẹ̀yin diaspora, ẹ má get carried away. Gbogbo akọ́la ní mọ́tò, èmi ò ní mọ́tò Nàìjíríà. Bí atabarẹ́ ẹni bá fún wa mọ́tò àgbà. But Uber ń sọ fẹ́mi pé driver ni mò ń sọ pé kémi cancel trip yẹn so that káwọn lè gba owó yẹn, gbogbo owó yẹn àti commission Uber àti títọ̀dọ̀ tí wọ́n ó ti dé olè nìyẹn. President Tinubu náà nìyẹn. Ẹ jẹ́ á fi bẹ̀ sílẹ̀. Mo fẹ́ ká gbọ́ audio ilé nǹkan, àmì fídíò ilé nǹkan sí. Màá wá padà tó wá ṣe mọ́ analysis lé lórí. Torí àwọn pointer kan wà níbẹ̀ tí mo fẹ́ kájọ dìmú. Torí nígbà tá à ń pariwo pé a dúpẹ́ fún President Tinubu, a dúpẹ́ fún President Tinubu látara oore tó ṣe fún wa fún Ìgbòho. Torí ìbẹ̀rù pé Ìgbòho wà ní Ìbàdàn, Fúlàní tó ń bẹ ní Kwara tó sì ń ṣọṣẹ́, wọ́n mọ̀ pé ìrù ẹkùn yẹn ò tí ì wọlé dáadáa síbẹ̀ ni. Tí ìrù ẹkùn bá wọlé tán síbẹ̀, mo sọ fún yín pé by January next year láṣẹ Èdùmàrè lórúkọ Jésù, torí mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń lò, inshallah, bandit wá wára wọn tì. Mo wá dúpẹ́ fún Lagos State Governor bàbá Babájídé Sanwó-Olú. Torí ẹ máa ní Koiki ṣé wọ́n ti gbé nǹkan kan fún ẹ ni? Ṣé wọ́n ti fún ẹ lówó ni? Nígbà tí Uber ṣe nonsense yẹn ní Ìkẹjà, mo sọ fún wife mi, mo ní kò sọ́nà dá platform ni. Ó ní Lagos ride wà àbí Lagos lag ride. Kódà mo ṣe fídíò ẹ̀, màá post fídíò yẹn lálẹ́ tí bá ṣe tán, ó wà lórí fóònù mi. Mo máa post fídíò yẹn. Lag ride yẹn ló dé, kódà ó ń tutù yínrín ni. Mọ́tò yẹn gbẹ dáadáa, ó ń tutù ni. Gbogbo journey yẹn was 8,000 naira. But Uber fẹ́ gba, not Uber, àwọn driver rather, àwọn fẹ́ gba gbogbo 8,000 yẹn, wọ́n fẹ́ fún Uber ní commission. Kódà wọ́n tún ready pé káwọn add mọ́ owó yẹn, wọ́n máa sọ pé owó yẹn kéré. Tó bá wá sọ fún wọn pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, wọ́n á sọ fún wọn pé ṣé Uber ló ní mọ́tò? Wọ́n á ní ṣé Uber ló rẹpo sínú mọ́tò fáwọn? Ibi tẹ́ ti máa mọ̀ pé olè, jìbìtì, corruption, gbogbo everybody nínú Nàìjíríà, every goddamn person ni, yàtọ̀ sí bí i 1%. Mo fẹ́ ká farabalẹ̀ ká tún gbọ́ fídíò ilé nǹkan, àwa ṣe analysis lé lórí again. I just came back from Nigeria. Ó ní tura kó lè kí lè máa ṣáyàn gbé fọ ẹ̀ àbí kí máa ṣàjánà sí báwọn àfa àti amọ́lé kéwú. Ó ní I just came back from Nigeria. Ó ṣẹ̀ máa pé 5, mo dé níjọ́ Monday àbí Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Èní ló pé 7 days. Ká tẹ̀sọ́ pé Monday yẹn àníkà. Èní ló pé 6 days tèmi náà dé padà. Lóòótọ́ èmi ò lọ Minna torí èmi ọmọ tó mọ̀ wá kiri ní Minna, òun ló mọ tó ń wá kiri. Èmi ò kúrò l'Ékòó, Ìbàdàn, Òṣogbo, Ifẹ̀, mo dẹ̀ padà s'Ékòó. But láàárín trip tí mo lọ yẹn, mo rí ṣége bánsá ìyà táwọn èèyàn ń jẹ. Ṣé lójú títì lẹ ti ń jẹ ìyà ni? Tó blọ́ọ̀kì títì táwọn kan lọ sí camp. Ṣé níbi tí àwọn èèyàn struggle ni? Ṣé ẹni tó ń yàgbẹ́ náà ni? Mo sọ fún yín pé ilẹ̀ tí mo rí l'Ékòó yẹn, I am just highly disgusted and disappointed. Báwo lọ ilẹ̀ ṣe pọ̀ níbí báyìí, gbogbo ẹ̀ ń rùn, ó máa fa disease. But brother mi náà náà ṣẹ̀dé látèkó ni àbí láti Nàìjíríà generally, àwọn làwọn lọ Nàìjíríà. Àárín ilẹ̀ Yorùbá lèmi dúró sí tèmi. Bọ̀ ẹ jẹ́ agbọ́n tí brother yìí sọ, ẹ jẹ́ ká padà kájọ gbọ́. Gbóhùn sókè. My God, there is so much to talk about. Ta ló máa lọ Nàìjíríà tó ní rí nǹkan kan láti sọ? O gbọ́dọ̀ mú nǹkan kan tó máa sọ padà. Mo ní airport Nàìjíríà, ó tutù mọ́ mi lára tí mo fi dé ni, kò sí pọ́ngbóná. Níjọ́ ta land, láàárọ̀ ta land, a land ní before 5:30. Títí tí mo fi jáde nínú airport yẹn, mo ò feel heat rárá. It was extremely cold. And that was about 5. Nígbà tí mo tún ń bọ̀, the e-gate ṣiṣẹ́, tó bá ti gbé boarding pass ẹ̀ sí báyìí, ìwọ tó ti travel kò lè yẹ, but Ọlọ́run á jẹ́ kó travel. Boarding pass ní kíní tá máa ń fúnyàn. Tó bá ti fẹ́ bọ plane, boarding pass, paper yẹn. Tó bá ti scan ẹ̀ sórí e-gate yẹn báyìí, ó máa ṣí. Ṣé mọ̀ pé gbà tí Reno tó ń ṣe, ìyẹn máa rò pé bí a fàbú ni, èmi náà fojú ara mi rí. Inú airport yẹn clean. And everything is working. Even up to the toilet. Mo sọ fún yín pé mi ya paper, voluntary ni, èmi fún wọn ní voluntary èèyàn 3. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó dá ojú mi mọ̀ pé Mr. Koiki, Koikimedia. Èyí tó dá mi mọ̀, ó béèrè paper, mo fún. Èyí tó dá mi mọ̀ tí mo lè fún, mo fún. At my own will ni, mo kí ẹ Lady K, mo rí ẹ ń bẹ̀. Lady K International, ìyá dáadáa. Mo ti ṣàdúrà fún ẹ lórí audio tí mo ṣe níjẹta àbí lánàá dẹ̀ ni. Torí látara tiẹ̀ la fi rí oore gbà
tí wọ́n pa olóyè sínú ilé fídíò tó ṣe ní July 1st 2020 èmi gan sùn ní ojú oorun ló ti jí mi l'Amẹ́ríkà. Mo ti ṣàdúrà fún ẹ, iléeṣẹ́ ẹ máa gbòòrò sí ni, ó máa lọ káàkiri gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò brọ́dà mi lẹ́ẹ̀kan sí, òun ṣẹ̀dí láti Nàìjíríà ni, ẹja gbọ́n tó sọ. I just came back from Nigeria. Oh my God, there is so much to talk about. Firstly, when I made the post that I was in Abuja and we traveled to Mina by road, we traveled to Jos by road. Sherry, risk, gbogbo akọ́lá máa take risk tó ń take wọ́n bí mi dá kí n take travel by road lọ sí Mina. Bí a ti olóyè bá kọ́ àwọn ìrẹ́kùn tó dúró dáadáa tó tẹ̀lé mi lẹ́yìn ni máa travel by road lọ sí Abuja lọ sí Mina. Kí ni mo wá kiri? Kí ló sọnù lọ́wọ́ Koikimedia? But sometimes as humans, kò sí ibi tí human being ò lè take risk láyé. Ṣé mọ̀ pé woman kan tọ́nà fẹ́ lọ ṣe bungee jumping àbí bongo jumping ló máa ń ṣe tó máa fokùn síyàn lẹ́sẹ̀ tó máa wá tiẹ̀ látorí àpáta tó máa wálẹ̀ tí kinní ẹ̀ máa ṣe mọ̀ pé yẹn wọ́kọ̀ tí wọ́n lọ́kẹsẹ̀ ó ba lọ bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé lẹ́yìn yẹn èèyàn máa rò pé àwọn kan ò ní ṣe mọ́ ni. Mo tún rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò àwọn tó ṣètò lọ ṣe tiwọn. How many people saw that video? Wọ́n gbàgbé láti strap woman yẹn lẹ́yìn. Bó ṣe tì báyìí tán lórí pé yé strap ẹ̀ gbàgà ó kú bẹ́ẹ̀ ni. That is human. So in tí brother yìí ṣe èmi tèmi ṣe jẹ́ akíkanjú yìí èmi ò lè ṣe o. Tí bá máa ṣe wọ́n gbọ́dọ̀ kó security tó da tẹ̀lé mi lẹ́yìn torí mo ní jẹ́ kí Fúlàní jí mi gbé. Gbóhùn sókè. Through Nasarawa, pass through Southern Kaduna. Ó lọ Nasarawa gbogbo ibi táwọn bandit tẹ́ pé bóyá àwọn bandit yẹn wọ́n ń jíra wọn gbé ní Nasarawa bóyá ilẹ̀ Yorùbá lọ́mọ̀ pé tá a bá ti jí wọn gbé èyí máa rówó kó jáde. Bọ̀ lọ́dọ̀ tí wọ́n yẹn bí a tó bá jí wọn gbé wọ́n fi wọ́n ṣerú ni I don't know, but he has taken a risk, a high risk himself. There were a lot of comments and people DM me as well. People sent me WhatsApp messages and part of the comments were positive, but there were also a lot of comments that came from the place of fear. The place of fear, ìbẹ̀rù. Kí lẹ rò pé a fi ń dán nílùú òyìnbó? Kò ń ṣe oúnjẹ tá à ń jẹ. Ní ìbẹ̀rù inú ilé mi nísìn bí lẹ́yìn ìgbà tí mo fi kọ́kọ́rọ́ ti studio yìí níbi tí mo wà yìí kò sálàǹgodo kankan èmi lọ sẹ́kọ̀ọ́. Mo fẹ́ lè máa béèrè pé kí ló dé tá à ń tilẹ̀kùn tó pọ̀ tó yìí ti géètì ti kinní kan ọlọ́màtẹ̀ karógun gbàmígbàmí ọlọ́màtẹ̀ karógun ná ọlọ́màtẹ̀ karógun anything èèyàn tẹ̀ fi sájáde nulẹ̀ nígbà tẹ́ bá ti padlock mọ́ra yín tẹ́ ti géètì gbogbo kinní yẹn fear ni tó bá jẹ́ pé ìlú tí security ẹ̀ dúró dáadáa ni lẹ́yìn tó bá ti kọ́kọ́rọ́ kan that's it. Àwọn tó wà ní Canada nísìn àbẹ́ ní ẹlẹ́díkè ǹjẹ́ ní ìtẹ̀tún nígbà tẹ́ bá tún wá fẹ́ tilẹ̀kùn ẹ̀ṣẹ̀ tó wá lọ mú àgbàlagbòdo méjì ẹ̀ wá fi pàdé. I mean gbogbo eléyìí la ṣe ń sọ pé President Tinubu must put in more lórí ọ̀rọ̀ security fún wa. Resources gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀ because Tòǹpólò gba resources lọ́wọ́ government tó fi ń ṣọ́ pipeline. Kí ló ṣe ń ṣọ́ pipeline? Kọ́ má bàa vandalize èèyàn mi pé wọ́n vandalize èèyàn mi pé wọ́n jí epo ẹ̀ṣẹ́ yìí tẹ́ fún wa ní rose thank you so much. Èèyàn mi pé bọ́ ṣe ń gbé owó gidi fún Tòǹpólò pé kó máa ṣọ́ gbogbo pipeline ládùúgbò wọn lọ́hùn so tó bá gbé owó gidi náà fún lóyè pé ká fi ṣọ̀rọ̀ ìró ẹkùn ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ tí President Tinubu bá ṣe bẹ́ẹ̀. But nígbà tá a bá wá ń bá President Tinubu jà báwo la ṣe fẹ́ protect ilẹ̀ Yorùbá tẹ́yìn máa lè sùn tẹ́ máa jí tẹ́ẹ̀ ní máa bẹ̀rù because ibi tí fear bá wà business ò ní ṣiṣẹ́ dáadáa. Ibi tí fear bá wà tó bá máa fi di aago 8 gbogbo èèyàn ti wọnú ilé. Party tó ṣe ní Ìbàdàn tí mo tẹ̀lé wọn lọ tí mo lọ yìí ní last week Saturday yìí tó ṣe máa pé Saturday yẹn ṣe pé 1 week lẹ́ni báyìí. Ṣe mọ̀ pé nígbà tó máa fi di aago 6 gbogbo àwọn tó wá látọ̀nà jíjẹ́ olúkálukú ti bẹ́sẹ̀ lọ ó ti yá dànù. It's like the hall was already empty by 6 o'clock. Ṣé mọ̀ pé láyé John aago 6 yẹn àwọn tó máa lọ party wọ́n tẹ̀ tí mọ̀ pé àwọn fẹ́ lọ party because wọ́n ṣì ń dáná lọ́wọ́. Party tá máa lọ tó yẹ pé aago 10 lọ́sẹ̀ máa gbé ráìsì dé
pẹ̀lú dánfó ó wá di pa ń ṣe patí nílẹ̀ Yorùbá láàrin wákàtí 5 patí ti tán olórin ti bàbá tó wá kọrin pápápá gbúrúgbúrúgbúrú gbà tó máa fi dágo 5 báyìí ó ti kárẹ́sì ńlẹ̀ DJ ló wá bẹ̀rẹ̀ sí continue ṣé bọ́ ṣe ń ṣe patí nìyẹn mo ń bèrè ni o fíà ní wàá jẹ́ káwọn tó wá bẹ́ẹ̀ ṣe patí kọ́ jí wọn gbé lọ́nà Ìbàdàn sí Lagos State àbí nígbà tó ń padà lọ sí Èkìtì àbí nígbà tó ń padà lọ sọ́ṣun kọ́ jí wọn gbé kọ́ béèrè pé ń bọ́ lọ́ ti ń bọ̀ nígbà tá a lọ patí lágbájá ni ọlọ́mọ ayẹ̀kọ́ bọ orúkọ wa jẹ́ fear. So when there is a fear tí ìbẹ̀rù bá ti wà nínú ìlú kan a lot of damage ló máa create damage yẹn dẹ̀ máa sùn léra wọn lórí ni ìyẹn ni ẹ̀yin Yorùbá ṣe sọ pé tí igi bá wó lura wọn nǹkan kan la máa kọ́kọ́ gbé kúrò èyí tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn 5 months to the election ṣé kí Fúlàní padà sórí oyè kí fíà wà pẹ̀lú wa ṣé Peter Obi tó náà fẹ́ experiment in Nigeria for 4 years ní ká tẹ̀lé àbí ká tẹ̀lé the devil that we know láti lè mú fíà kúrò nílẹ̀ Yorùbá kí ni fíà náà òun ni Fúlàní ò bẹ̀rù Gani Adams o kò ń ṣe pa fi ń bàjẹ́ o kò ń ṣe pé a fi ń ba bàbá Gani Adams jẹ́ bẹ́ẹ̀ bá lọ dárúkọ Gani Adams fún Fúlàní á gé orí ẹ̀ bẹ́ẹ̀ ni á gé orí ẹ̀ á kàn máa bẹ̀rẹ̀ pé who is Gani Adams who is Gani Adams because nígbà tẹ́ kí bàbá yẹn take action kí Fúlàní náà máa bẹ̀rù wọn ok bóyá ká máa sọ àsọdùn Buba Garu wá jẹ́ kó yé wa pé nígbà táwọn OPC fẹ́ wá àtàkì Kwara State nígbà yẹn làwọn lọ pé Buhari wá sí bàbá pé àwọn ọmọ OPC náà máa wá gba Kwara State mo rò pé lẹ́yìn yẹn mo rò pé bẹ̀rù Gani Adams kankan mọ́ dárúkọ lóyè Ìgbòho kọ̀sọ́ má dán lu má Ìgbòho in tí Yàyà Bello sọ fún wa a lè sọ tán lórí social media èmi wà lórí ìjókòó ni bó ṣe kọ́kọ́ pè báyìí èmi wà ní yàrá tèmi olóyè ní kó lọ pè mí wá ó ní kó pè padà pé coordinator òun gbọ́dọ̀ wà lórí ìjókòó tó máa bá òun sọ̀rọ̀ nígbà tó pè padà in tí Yàyà Bello tèmi gbọ́ lẹ́nu Yàyà Bello kò ṣe sọ tán lórí social media and I'm talking about 2021 and I now see the reason why tí wọ́n ṣe fi wá pa Ìgbòho mọ́lé at all cost kò ń ṣe pàwọ́ náà mọ̀pọ̀ máa wà amọ̀pọ̀ ń bọ̀ bàbá Aláàfin tàná sọ fún wa pé ká má sun àsùnpara pé because wọ́n máa wá àwọn tó ń sọ ṣé bí mo ti sọ ní bíbá rí many times late Aláàfin wọ́n sọ fún Buhari sọ fún pé kó bá òun pin Ìgbòho mọ́nu palace kó pin Ìgbòho mọ́ inú palace do you understand what that means kí ọba ilẹ̀ Yorùbá kó bá òun arrest Ìgbòho sínú palace who does that if tẹ́tí máa mọ̀ pé àwọn bá wèrè àwọn wèrè àtàsínwín làwọn Fúlàní tá à ń bá dì ṣèyìn wá rò pé táti kú bá wọlé ó máa fi sọ́dọ̀ wa ìtòrò pé ó fẹ́ Yorùbá tó bá fẹ́ Yorùbá ńkọ́ so ẹ fi pé tí Peter Obi bá wọlé á ṣe security ààbò fún wa wá jẹ́ kó lóye ṣì máa operate bó ṣe operate yẹn ní Nàìjíríà àwọn tí wọ́n jẹ́ kó yé wa pé secessionist ló lóye báwo ló ṣe máa fún ní security ẹ gbọ́ nínú news ẹ gbọ́ rí èmi ni máa kọ́kọ́ sọ ẹ gbọ́ pé wọ́n sọ pé ẹni tó fẹ́ pín Nàìjíríà lọ gbé security lé lọ́wọ́ torí pé wọ́n mọ̀ pé ìbẹ̀rù yẹn ó ti ń kúrò lára gbogbo ọmọ Yorùbá ìbẹ̀rù pé Tinubu ní Ìgbòho padà wá sílé dá security sílẹ̀ nígbà tí bàbá tó máa sọ́tán ní Bàrígà èmi ò tẹ́ mọ̀ pé bàbá Sanwó-Olú àṣé bàbá yẹn bàbá dáadáa ni àṣé bàbá dáadáa ni bàbá Sanwó-Olú so Sanwó-Olú yẹn ni kẹ́ tó wá jẹ́ ká máa bú àbí ẹ̀yin mọ oore tí Sanwó-Olú ṣe fún ọ̀rọ̀ ìró ẹkùn tí kò ṣe fi lé ajá lọ́wọ́ ibo tẹ̀ ní fìlà mi wà mo dé láàárọ̀ yìí tẹ́ gbọ́dọ̀ wà ń tò sí mi yá ká change fìlà tá a dé ká wọ fìlà wa mo ń béèrè ní o because I don't understand Yoruba people I don't understand so níbi tá a dé nísìn níbi tá a dé ní aago 6 fi lọ lù káwá ṣe jáde we will ask them for good governance Toyibudin sọ or Toyib we will ask them to make sure that minimum wage tí wọ́n ní kó san local government funding gbogbo kìíní yẹn is a normal thing to ask the government but presently 5 months to the election mo name me personally
kò ń ṣe pé bàbá Akíntóyè ló sọ fún mi, kò ń ṣe pé Ìgbòho ló rán mi jáde. Èmi personally, torí mo mọ tí Alájà sọ sí mi létí. Personally lèmi jáde, the first Yorùbá Nation media tó ń ṣe pé ó ń ṣe lábẹ́lẹ̀ pé òun support Tinubu, mo jáde tán pé President Tinubu 4+4 continuity ni. Ìyẹn kan ṣẹ̀wá náà àwọn ń bínú Koiki ní táwọn mú ẹ sí ìgbà tẹ́ mọ̀ mí sẹ́lẹ̀ sí yẹn kọ́. Ìgbà tẹ́ mọ̀ mí sí yẹn kọ́. À ń lo strategy kan, a dúró lórí strategy yẹn títí ẹ change strategy. Ẹ fẹ́ wà lórí strategy yẹn. Ṣé Yorùbá Nation ṣe gbà? Without a bloody revolution. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ bloody revolution. Ẹ̀ ń tọ́ fáànì yẹn padà. Oró ti fẹ́ máa mú mi díẹ̀díẹ̀. Ní aago 6 fi lọ lù. Ẹ wá ṣẹ̀ ní káwá jáde. Yorùbá Nation no going back. Kẹ́kọ̀ọ́ máa sọ ní lórí social media. Yorùbá Nation now lórí social media. Without putting more strategy. Tó bá wọ train. Ṣé o mọ̀ pé train yẹn tó bá bọ́lẹ̀ débi tó yẹ kó ti bọ́lẹ̀, ó ń rú ẹ lọ síbòmí nìyẹn. Gbóhùn sókè brother mi, mò ń bọ̀. Like, please look out for yourself out there, be safe out there because of the banditry, because of the kidnappings that are the news that people have been hearing. And this is painful for me. Kí ló tó ṣe painful? In the last few weeks, we've seen places where the security service have been able to rescue people, but the government must work hard to bring this to the bare minimum. The government must work hard. Lára work hard ni wọ́n ní kó lọ set up ìrú ẹkùn. Lára work hard ni wọ́n gbọ́dọ̀ make sure pé Àmọ̀tẹ́kùn gbogbo wọn pátá àti OPC New Era àti OPC Gani Adams tó ní òun fẹ́ government, òun like government. So what is our problem? Tinubu ti ṣe drug rí l'Amẹ́ríkà. What is our problem? Tinubu government ó yọ subsidy. Tinubu government ká lówó lápò. Gbogbo yẹn mọ̀ yẹn. But tí ìlú bá ń ṣiṣẹ́ 24/7, tí gbogbo ẹ̀ ń dán mọ́rán, tí o lè rìn, tí o lè ṣe, tí o lè mọ̀, tí security ti kọ́kọ́ kúrò nínú wàhálà, then we can start talking about building an economy. But when we are talking about building an economy, àkọ́kọ́ gbọ́dọ̀ rántí pé arákùnrin náà sọ. So I will leave that for now on what we've heard from my brother there. But this video has said many things that I could have said. It talked about everything. Ó kó gbogbo ẹ̀ papọ̀ within a video of less than 5 minutes. He was able to analyze what he experienced in Nigeria today. And he went further to say, Tabafẹ́ ká tún gbọ́, but even as things are, in terms of bigger industry that are coming in, but kò tí ní impact nínú pocket ọmọ Yorùbá àti Nigerians nílé. And in tó lè fi jẹ́ kó ní impact, tí impact yẹn máa fi dé bẹ́ẹ̀ mi àti wọ́, òun ni pé kí àwọn governors wa náà kó ṣe more to what the federal is already doing or is not doing. Because the state has the responsibility to take care of us as well. So now, let's listen further and then àwa gbélé wálẹ̀. Màá wá padà lọ sí another angle kan tí mo fẹ́ sọ̀rọ̀ yìí lánàá. Àwa compare a little bit. Ìyẹn ni analysis tí Dr. Aliu fún wa. Tẹ́ bá rántí Dr. Aliu. Bóyá that same analysis yẹn ló ṣì ń work nísìn. Bí ó ti yàtọ̀ díẹ̀ sí àjọ wò nígbà tá a bá padà wá. Ẹ jẹ́ àkọ́gbọ́ brother for another few minutes. Because fear kills economy. This kind of fear of mobility, fear of movement, it will kill the economy. People will be fearful. Nígbà táwọn èèyàn bá wà fear, gbogbo èèyàn ti sá kúrò nínú ìlú wọn. Even as we were traveling, you could see some little villages, little. Ó dẹ̀ fi fídíò àwọn villages yẹn wọ̀n fẹ́yìn tẹ́ máa gbọ́ audio yìí. Ṣẹ́rí okolele gbogbo èèyàn ti sá dànù. We have to keep people safe. Gbogbo ilẹ̀ tó yẹ kó green káwọn èèyàn máa fi gbin oríṣiríṣi nǹkan. A lot of security services on the way. Ṣé gbọ́? Àwọn meet NDLA, customs, army, àwọn meet ọlọ́pàá. So what more are we asking for? So what we need now is while those ones are there, ìyẹn affect ìrú ẹkùn. Ìrú ẹkùn now will be part and parcel of the security. So this Koikimedia bringing the work closer to your doorstep. Now, ká tó tẹ̀síwájú, mo fẹ́ yẹ ká gbọ́
audio tí Mr. Wọlé, ẹ rántí pé mo sọ ọ̀rọ̀ Mr. Wọlé, mo dẹ̀ ń sọ̀rọ̀ bro bàbá wa Ọ̀kẹ́, mo sọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ program, mo padà sórí ẹ̀. Mo sọ fún yín pé nígbà tí the former Nigerian ambassador, kí lórúkọ bàbá yẹn again, my dear, èyí tó wà ń bẹ̀ lánàá, àwọn náà ti lọ nísìn. Bíyàn bá wà nípò kan, tẹ bá ní àwa ní, ẹlòmíràn tún dé, wá tún shine yín. Bàbá yẹn fẹ́ ṣe birthday. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, Dàpọ̀ Williams, àwọn fún mi ní intelligence yẹn pé ó ṣẹlẹ̀ ní London láìpẹ́ yìí o. Mo ní kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn ambassador máa ṣe birthday. That was during the COVID. Wọ́n fún mi ní intel yẹn pé gbogbo èèyàn ló ń bọ̀. Ebenezer Obey ló wá play. It was a big party, but highly restricted. O kò lè wọlé. But wọ́n náà mọ̀ pé journalist lèmi, èmi máa mọ bí ṣe máa wọnú bẹ̀. Kódà gbogbo àwọn tó wá sí party yẹn pátákọ́ tó dé, mo ní table number gbogbo wọn, mo ti take picture gbogbo table number, everything. Ó ṣì wà ní archive mi. Mo wọnú bẹ̀, àwọn ìgbà tí ibiṣẹ́ táwa ń ṣe ni. Mo wọnú bẹ̀, mo take picture, mo ṣe video, mo ṣe gbogbo ẹ̀. But máa kan dé bá mi níbẹ̀, wọ́n pe bàbá yẹn ní Ọ̀kẹ́ owó. Ta ló mọ Ọ̀kẹ́ owó? Ọ̀kẹ́ money. It came with his Rolls Royce, you know, plated number Ọ̀kẹ́ owó. Ọwọ́ mi ni bàbá yẹn dé sí. Mo kàn ń sọ eléyìí lára ìtawà gbé dání nígbà yẹn. Kò jẹ́ káwa lè sọ pé a fẹ́ súnmọ́rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Lára ìta gbé dání nígbà yẹn, àbọ̀rọ̀ wòye yín, kò jẹ́ ká ṣe kí ni, ká sọ pé a fẹ́ súnmọ́ irú àwọn Ọ̀kẹ́ owó yẹn, Ọ̀kẹ́ money. Tó bá ń ṣe pé a gbé ọ̀rọ̀ Yorùbá nation dání táwa ti ń campaign, táriwo ti pọ̀, tí mo ti ta sí gbogbo wọn, tí mo ti bu any one of them, tí mo ti lambast wọn, àti ambassador àti kò ambassador, mo ránṣẹ́ sí gbogbo wọn. But nígbà tó Ọ̀kẹ́ owó dé, bó ṣe park, tèmi ti rí, mo ní bàbá yìí ni, mo bá súnmọ́ bàbá yẹn. Bàbá yẹn bó ṣe rí mi, as usual, you know, a young man, you know, wọlé, àjọ wọlé pẹ̀lú ìyàwó wọn. Nígbà tá wọlé hotel yẹn, Dorchester Hotel ní Park Lane. Nígbà tó Ọ̀kẹ́ owó dé, mo take advantage pé Ọ̀kẹ́ owó náà ti dé, pé at least màá lynch mọ́ bàbá yẹn. Ìgbà tí bàbá yẹn máa fẹ́ wifi, mo ní kó jẹ́ kí n tan hotspot mi, mo sáré tan hotspot mi fún wọn. Wọ́n connect pẹ̀lú internet fóònù mi. Bàbá yẹn máa ń play organ. Is also, I think, they had a piano níjọ́ yẹn. Mo ní fídíò yẹn lọ́wọ́, màá lọ wá fídíò yẹn again. Nígbà tó Ọ̀kẹ́ owó ṣàdé, eventually ẹ mọ̀, àwọn tó bá lówó, tọ́dẹ̀ rí èèyàn tó ti lynch máwọn náà ní London, pé okay, lè máa jẹ́ èèyàn tí àwọn náà lè súnmọ́ àbí nǹkan kan, whatever. Ọwọ́ mi lọ kó fóònù wọn méjèèjì fún. He gave me the phone. He wanted to use the bathroom. Ó fi wọnú bathroom. Ó wọnú bathroom yẹn lọ. Ẹ̀wọ̀n pé tó bá yẹ pé 419 èèyàn lè gbé fóònù yẹn sá lọ àbí nǹkan kan bẹ́ẹ̀. But immediately tí ìyàwó ambassador tó site pé Koiki wà nísàlẹ̀, wọ́n rányàn sí ọ̀dọ̀ mi pé kó lọ sọ fún mi pé àwọn ò fẹ́ rí mi nínú party yẹn, pé kí n get out. Kí n get out. Pé ta ló invite mi? Channels gbogbo wọn ló wá, TVC, ó wá cover event yẹn níjọ́ náà lọ. Ẹni tó wá sọ fún mi yẹn dẹ̀, ó fẹ́ràn mi dáadáa gan, woman náà. Kò tẹ̀ mọ́ bó ṣe máa sọ fún mi. Kọ́ ni àǹtí ní àwọn invite yín, pé àwọn ọmọ bẹ́ ṣe wọlé, pé so káwọn tó sọ̀kalẹ̀, pé kẹ́ ti máa lọ, pé kì má bínú. Mo ní kẹ́ ìbẹ́ rán yín iṣẹ́ ni. Tó bá rán yàn iṣẹ́, ènìyàn máa bẹ̀rù. Tó fi wá jíṣẹ́ ò gbọ́dọ̀ bẹ̀rù. I'm just saying this because somebody like Ọ̀kẹ́ owó, irújọ́ yẹn, ó yẹ kí n gba nọ́mbà wọn, kémi náà ṣe kí n bẹ̀rẹ̀ sí lo network yẹn. But in táwa gbé dání, àárí as fund or whatever. We saw it as liberating our people. Ta ló mọ̀ Ọ̀kẹ́ owó? Imagine having somebody like that in your portfolio. Imagine have a ó dàbẹ̀ tó ṣe pẹ́lá lásán làwọn èèyàn fi para wọn lé lórí ní Èkó lánàá tó lọ gbé G-Wagon ẹ̀. Ordinary pẹ́lá tó ti di big streamer, over 16 million followers.
kíró èmi wá ní nọ́mbà òkè owó lọ́wọ́ kí n máa pè wọ́n dádì ṣàlàáfíà lẹ wà sà ìjọ lẹ tún máa dé London mo dẹ̀ mọ́ drive o àwọn mọ́tò yín yẹn bí alẹ́ nǹkan kan kí n máa bá yín lọ clean ẹ̀ nínú ilé yín ní London. You know, I can propose anything to him. Because for somebody that saw me at the party that day and quickly fall in love with me, kò dẹ́n ṣe pé àti sọ̀rọ̀ kankan kò yẹ pé àmọ́ra tẹ́lẹ̀. I am just putting this torí kò ń ṣe gbogbo ilẹ̀ lè ṣe. Ẹlòmíì níjọ́ yẹn ló ti máa dálẹ̀ Yorùbá pé kí ló ń jẹ́ Yorùbá nation. Ọ̀kẹ́ owó là ń sọ yìí, ọmọ yẹn tó wà lọ́wọ́ ẹ̀ ni. Bastard owó ló wà lọ́wọ́ bàbá yẹn. What we are just saying is that at some point in our life, kò ń ṣọ̀rọ̀ owó ló matter in tó gbé dání yẹn. So eléyìí tá gbé dání nísìnyí mo kí ẹ easy dollar ta fi ń sọ pé President Tinubu 4+4 kò ń ṣọ̀rọ̀ owó. Àwa ń wo the bigger picture. A dẹ̀ ní láti máa ṣàlàyé fẹ́ni kankan nípa bigger picture. Ẹni tó bá yé kó yé, ẹni tó bá yé kó má yé. The bigger picture pé tí President Tinubu bá ṣì wà lórí oyè, we are looking at the bigger picture. Gbogbo offence tó o bá ti commit, èmi kọ́ lọ́lọ́run, ẹ̀yin dẹ̀ kọ́ lọ́lọ́run. Ìtó bá dẹ̀ lè mú Jésù sọ pé ẹlẹ́ṣẹ̀ òun sì ní right láti dáríjì. Ìtó bá mú ànábì Muhammad sọ pé òun ní right láti dáríjì. Ifá náà sọ bẹ́ẹ̀. So who are we? Tàwa fẹ́ sọ pé a fẹ́ condemn ẹ̀, a fẹ́ condemn ẹ̀ pátápátá. Ṣé ẹ̀yin lọ́lọ́run ni? Ṣé àwa lọ́lọ́run, ìwọ lọ́lọ́run? Yes, economy Nigeria ṣiṣẹ́ èmi ò gbọ́n yẹn lẹ́nu mi tẹ́lẹ̀ ni. Mo ní tó bá lè japa kó japa, tó bá yẹ pé bẹ́ẹ̀ nìkan ló lè sá lọ kó sá lọ. Owó Benin ó strong ju Nigeria lọ. Bóyá nísìnyí ó lè ti wá yàtọ̀ torí time táwa ń lọ Benin yẹn. Tó bá ṣẹ́wó Nigeria sínú bẹ̀ báyìí, ó máa fọ́ sí wẹ́wẹ́ ni. It's a very strong currency. Kí ló dẹ̀ mú kí currency Benin kó strong? Tó bá wọnú Benin, ó lè jalè níbẹ̀. Kò sí ìbẹ̀rù kankan nínú Benin Republic. Bó ṣe rọra kéré yẹn, gbogbo àwọn tó ti láǹfààní àti wọnú Benin Republic lè testify sí. There is nothing like fear. And in tí Toyibu sọ nísìn náà nìyẹn, anywhere tí ìbẹ̀rù bá ti wà, àlàáfíà ò lè jẹba síbẹ̀. Wọ́n bí ẹ dá nínú Benin kó misbehave. Who the hell are you, ta ni ẹ́? Olóyè ń sọ̀kan fún wa nígbà tí mo lọ́lé yìí. Mo ní dárúkọ rẹ̀ wọ́n yẹn. Wọ́n nígbà tó fẹ́ wọnú Benin wá kí àwọn, wọ́n ní kó yọ iná orí mọ́tò ẹ̀. Wọ́n ní kó yọ dànù, kó yọ iná orí mọ́tò yẹn. Ó padà yọ ni o. One is naira is stronger now than the Benin currency safer. Mo ní safer gan tí mo mú padà. But kí ló mú kí Benin káwọn èèyàn máa rìn mọ́jú lóru torí kò sí ìbẹ̀rù níbẹ̀. Wọ́n rìn bí wọ́n dẹ̀ ṣe fàájì ju kí ló dálẹ̀ lọ. Bọ́dẹ̀ ṣe fàájì làwọn náà wà hard working. But kò sí ìbẹ̀rù níbẹ̀. O lè rìn láti Àjàṣẹ́ lọ sí Pòbẹ́. O lè gbéra láti Pòbẹ́ ní aago kan kó máa lọ sí Kútọ́nù. Kò sí nǹkan kan tó máa ṣe é. Àwọn ọlọ́pàá wọn dẹ̀ wà active. Wọ́n dẹ̀ wà highly intelligent and highly well trained. Tó bá rí ẹ, wọ́n lè sense lẹ́sẹ̀kẹsẹ̀ pé àjòjì nìyẹn. Wọ́n á béèrè papers ẹ. Bí ti ìlú òyìnbó náà lọ́sọ̀rọ̀ ṣe operate. And this is just a very small country out of the bigger picture táwa ní lọ́dọ̀ wa. Now, ẹ jẹ́ ká gbọ́ díò yìí. Ó wá látọ̀dọ̀ brother mi tí mo ní wọ́n ní farm ní Kọ́bápẹ́. Audio tí mo ṣe lánàá àbí jẹta ní sí mo send ẹ̀ sí wọn ibi tí mo ti ń forward ó dọ́dọ̀ tí wọn náà. Wọ́n wá reply mi. Ẹ jẹ́ ká jọ gbọ́n tó sọ ibi tó ti máa mọ̀ pé ọ̀rọ̀ Fúlàní àwọn tí ń fèsì as far back as 2015 Ọlọ́run ló ní pé time tèmi lọ sóko wọn yẹn Fúlàní ò jí mi gbé. Wọ́n ní safer is still stronger than naira. So èyí méjèèjì lẹ máa jọ sọ. Èèyàn kan lórí TikTok ní ó wà stronger. Èèyàn kan lórí YouTube ní naira ṣì wà stronger. Ẹ jẹ́ àgbọ̀n tí Mr. Wọlé fi ránṣẹ́ sí mi. Ó ti ṣe mí náà rí. Ìyàwó báwo ni kújọ́ mẹ́ta? Báwo ni UK? Ẹ kú wàhálà. Wọ́n ní 1,000 naira is 417 safer. Okay? Wọ́n ní 1,000 naira. When we have state police, the security will be better. But àwọn kan náà wọ́n fẹ́ Tinubu fún second term. So nígbà tá a bá fẹ́ Tinubu, bẹ́tà tí kú bá dé, ó lè ní kó ṣì put ọ̀rọ̀ state police to one side. Peter Obi yẹn fẹ́ experiment in Nigeria. Ẹ jẹ́ àgbọ̀n tí Mr. Wọlé fi ránṣẹ́ sí mi. Ó ti ṣe mí náà rí. Ìyàwó báwo ni kújọ́ mẹ́ta? Báwo ni UK? Ẹ kú wàhálà.
kàn wá dànù láti jẹ́ ó tí ẹ̀ pè mí nígbà tí àwọn Fúlàní yẹn ti lé wa kó ní farm well the other place yẹn o. ṣẹgbọn tó sọmọ ẹ jẹ́ ń pa fáànì yẹn ọkọ̀ọ̀kọ̀ ṣe àwàdà Yomi ò tẹ́ pè mí nǹkan kan wọ́n nígbà táwọn Fúlàní ti lé àwọn kúrò níbi farm tèmi sí lọ bá wọn yẹn ní Kọ́bápẹ́ àwọn Fúlàní ti lé wọn kúrò. I'm talking about 2015 a wà ní 2026 how many years ago is that? Kò lè bá mọ̀ pé bọ̀bọ̀ tó jókòó tó ń wò lórí screen yìí ìyà tí wọ́n rò pé oúnjẹ yẹn èmi fi wá fi ṣe in tó máa ṣe àǹfààní fèmí tó dẹ̀ likely láti ṣàǹfààní fún wọn torí intention wa nígbà yẹn ni pé ká máa gbin àfàdà rice ká máa import ẹ̀wọ̀ UK ká jọ ṣe business. That was what we wanted to do. Pé rice táwọn ń gbìn yẹn ọ̀fadà rice ni bàbá yẹn máa ń gbìn 11 years ago ẹ ṣe gan ni ìyá wa Mary Olóyèdé kò ní bàjẹ́ fún yín mọ́mì. 11 years ago when you did not know me I was in Nigeria in Kọ́bápẹ́ farm trying to do farming tí mo lè ṣe ní UK. So ọ̀rọ̀ ibi kọ́ ló ń pa wá ọ̀rọ̀ ibi kọ́ ló ń pa wá ọ̀rọ̀ bí gbogbo wa ṣe máa ní ìdàgbàsókè but as at that time èmi ò mọ Fúlàní àwọn làwọn mọ Fúlàní bí alẹ́yìngbà tí mo lọ tán ni Fúlàní yọ wọ́n lẹ́nu bí akin tó débẹ̀ ni o but Ọlọ́run ló ní kí Fúlàní má jí mi gbé ní 11 years ago jẹ́ n rewind video audio yẹn audio àná lọ́sẹ̀nsì mi yo ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ lẹ́ǹkan sí. ó ti ṣe mí náà rí Yomi báwo ni kújọ́ mẹ́ta báwo ni UK ẹ kú wàhálà ẹ pẹ́ ó kàn wá dànù láti jẹ́ ó tí ẹ̀ pè mí nígbà tí àwọn Fúlàní yẹn ti lé wa kó ní farm well the other place yẹn o palm tree mo ń gbìn síbẹ̀ báyìí o because someone is growing note àdèmọ́ láti máa wo àwọn nǹkan bí tá máa ṣe in fact ibi tó lọ cover ní the other day yẹn gan mo ti ní kí wọ́n tà. ṣé gbọ́n tó sọ mẹ́ẹ̀ tí ibi tó lọ bá mi cover níjọ́ náà lọ́hùn ní 11 years ago oko tó bá mi lọ cover tó ṣe fídíò rẹpẹtẹ tó bá mi gbé sórí social media mo ti ní kó tà dànù 11 years ago nígbà ọlá bẹ̀rẹ̀ campaign Yorùbá Nation less than 5 years ago I am talking about 11 years ago nígbà tí wọ́n tó ń di pampers fún ẹ àtẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ̀yin bó la wá fi sí nísìn kí ló dé tá à ń support Tinubu nísìn. Mo kí àwa Stella Ṣódẹ́yìndé ó ní nǹkan táwa náà ń ṣe tẹ́lẹ̀ ṣe rò pé mi náà fi ń kankan ẹ rò pé ta ló fẹ́ràn owó everybody ló fẹ́ owó but àwa ń wo the bigger picture lèmi ń wò níjọ́ náà lọ́hùn ní 11 years ago I was looking at the bigger picture pé báwo ni a lè fi ṣe àǹfààní fúnra wa wọ́n sì ná coins ní Benin Republic bẹ́ẹ̀ ni wọ́n sì ń gba coins now màá kàn fi ibẹ̀ yẹn sílẹ̀ ẹ jẹ́ ká gbọ́ the next audio yìí. my good brother ẹ kálẹ́ sà ẹ kújọ́ mẹ́ta orí platform tẹ sọlá ni mo ṣe gbọ́ pé bàtẹ́ ń ṣe program tẹ ṣe kí ni ẹ pé alájà kù àwọn yẹ kẹ́ ẹ ti mọ̀ náà tí n bá ti gbọ́ yẹn bá ti lájọ òkè iṣẹ́ yín màmí rí mọ́lẹ́mí mọ́nà mi it took your time to come to my farm. Mọ̀ mi rí mọ̀nà mi you took your time 11 years ago ìwọ wá láti UK wá bá mi ní farm mi ní Kọ́bápẹ́ àjọ káàkiri because time yẹn ó ń hungry mi gidi gan ṣe mọ̀ pé nígbà tí mo padà dé London àwọn farmers tó wà ní bíbá mo bẹ̀rẹ̀ sí send message sí wọn pé ìgbà yẹn wọ́n fi harvest pé kó jẹ́ kí wọ́n bá wọn harvest wọ́n ní mi ò lè experience wọ́n ní mo lè experience láti farm mo àwọn pé nígbà tí farm pọ̀ ní Nàìjíríà tí mo ṣẹ̀dí láti ibì kan ìyẹn ló ṣe ní tó bá rò pé oko bàbá tiẹ̀ ló pọ̀ ló tóbi tó bá dóko ẹlòmíì wá rí pé oko bàbá tiẹ̀ yẹn so nígbà tá a wá ní ká condemn President Tinubu ta ni ká wá gbé bàbá ta ni kí n fà sílẹ̀ kí n fa bàbá Àtíkù sílẹ̀ àti bàbá Peter Obi. It doesn't matter whether you say there will be no election or there will be election. We are 5 months to something that is going to be another decisive of Nigeria as it is. A failed country. Nigeria is a failed country. Everybody knows that. President Tinubu knows that. Everybody knows that. But right now, it is still a country that is being managed by politicians that have embezzled as much for themselves and their family. But in the interest of Yoruba land, in the interest of the southwest part of Nigeria, in the interest of the security,
in the interest of our economy, in the interest of our welfare, tí kò tí kàn wá lára torí pé ibi ṣì ń pa wá. Ṣé Peter Obi ní ká lò? Ṣé Àtíkù ní ká lò? Ẹ lo common sense yìí now. Ẹ jẹ́ ká jọ lo common sense wa. I have given a lot of analysis now. I'm talking about 11 years ago. Somebody is talking about òun ṣẹ̀dí láti Nigeria. 11 years ago, ṣé mo fọ̀rọ̀ sí bàbá ẹlẹ́nu ni? Wọ́n ní you took your time. O mọ̀ mi rí from nowhere. O wá cover farm mi. Látara pé mo cover farm yẹn, ṣe mọ̀ pé àwọn diaspora kankan ṣì ń reach out pẹ̀lú wọn tọ́jọ́ ń ṣiṣẹ́. Tọ́jú ṣe ń ṣe káràkátà. Ṣe mọ̀ pé tó bá yẹ pé nínú 11 years yẹn, mò ń continue bẹ́ẹ̀. Bí ṣe kúrò lọ́dọ̀ tí wọn, kí n wá sọ́dọ̀ business tiwọn náà ibi tó ti ń ta wóróbo, tó ti ń ta kàrà. Èèyàn kan á connect mọ́ ẹ. Gbogbo ìtẹ́ ìṣẹ́ ń rí tí VDM ń ṣe yẹn 11 years ago lèmi ti bẹ̀rẹ̀. Gbogbo ìtẹ́ ìrí tí Very Dark Man ṣe ń ṣe yẹn, I started something like that 11 years ago. But wọ́n ní o gbé nǹkan kan náà, o tún fẹ́ lọ wò yìí tó wà nísàlẹ̀, ìkọ̀kọ̀ ló máa kọ́kọ́ ṣe náà. Ṣé èyí tó gbé kaná yẹn ló fẹ́ wò pé tó ti jiná àbò fẹ́ lọ wò tìsàlẹ̀? So I am not somebody that just come on the social media. Àwa ní track record. If I have used my platform for 11 years for the campaign for the betterment of our people, èmi náà rí tèmi náà bẹ́ẹ̀, even if it's 1% ní bá ń rí jẹ nínú gbogbo àwọn businesses, ìwọ náà wá gbà, ó yá fún mi ní 1%. Àwọn tá lọ bá ṣe kí ló ń pè? Kódà a ṣí Facebook kan níjọ́ náà lọ́hùn, wọ́n pè ní ICO yẹn ní nítorí pé mo mọ password ẹ̀ mọ́, Facebook kò fún mi ní access sí mọ́. Ó ṣì wà, platform yẹn ṣì wà. Tẹ́ bá type ẹ̀ sórí Facebook, the platform is still there, but because mo rántí nọ́mbà gbogbo gbàtẹ́ pé nǹkan tá gbé dání ti pọ̀ nígbà yẹn, àrántí gbogbo yẹn máa ti abandon. Òun lélẹ́yìí wọ́n pè ní ẹ lọ Google ẹ̀ àbí kẹ́ lọ sórí Facebook. Òun lélẹ́yìí èmi ni mo ṣí. Ẹ rí picture mi níbẹ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ n pa kámẹ́rà fóònù laptop yìí. This is me. Èmi ní pẹ̀lú àgbàdo ọmọ àlè. Ó ti ní kí n má bú yín mọ́. Koikimedia lélẹ́yìí. Èmi ni mo gbé àgbàdo dání níbí báyìí. Èmi lẹ̀ ń wò yìí. Ní 11 years ago, Mr. Wọlé yẹn lélẹ́yìí tẹ́ ń wò yìí. Àwọn boys ló ń ṣe àdìrẹ. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Ẹ ní lè rí nǹkan tí mo fi wọ̀n. Mr. Wọlé ni. Èmi lélẹ́yìí. Àwọn tó wá gbé mi nì látèkó, fáwọn wọn ni mo wà lẹ́yìn ẹ̀yẹn. Ni wọ́n ṣẹ̀ wá jí láàárọ̀. Ló ṣẹ̀ wá sọ pé yẹn President Tinubu wo ni? Ṣé ó jù lọ? Ṣé wọ́n ju President Tinubu lọ? Níbi tí President Tinubu dé nísìn, tí Elédùmarè gbédé, ṣé wọ́n jù lọ? Mo ń béèrè ni o. Àbó lè bàjà. Tá bá ní ká bá President Tinubu jà nísìn, ṣé wọ́n lè bàjà? Ẹ lọ wo Facebook. Ẹ rí page yẹn níbẹ̀, kò fún mi ní access sí mọ́ torí pé to log back in now is a problem. Òun dẹ̀ ní Agricultural International Cooperative Organization. We registered this in Nigeria 11 years ago. Ìyẹn tún kọ́. Ṣé mọ̀ pé wọ́n register ní Nigeria ní 11 years ago? Tí bá lọ pull layout nísìn, àwọn aláṣírí wọn ní Koiki, àwọn ti rí 11 years ago. A ṣe meeting pẹ̀lú a lot of people. Lẹ́kọ̀ọ́, a kó àwọn èèyàn jọ. Bọ̀bọ̀ tí mo fẹ́ lò níjọ́ náà lọ́hùn, ta ní kó wá kọ́kọ́ jẹ bí chairman. Ẹ mọ̀ pé èmi ò fi front pé kí n má, you know, I always want people to do something. Just like bá ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation. Tọ́ ní Koikimedia nìkan ni, Koikimedia nìkan ni, ṣó ṣe jẹun nìkan ni. Bọ̀bọ̀ yẹn kò lóhùn yí wa mọ́lẹ̀. Àwọn ẹ̀yà kejì náà ni o. Àwọn ẹ̀yà wa kejì náà ni. Kò lóhùn yí mi mọ́lẹ̀. Nígbà tá ní kó wá, òun náà kọ́ rí mi ní olórí Facebook ni o. Ládẹ̀ pé gbogbo ra wa lápẹ́ra wa jọ. I'm talking about being a farmer 11 years ago. Mẹ́tẹ́ ń dín pẹ̀lú. Mo ní èmi ni last man standing. Ẹni kò ṣe mi. 11 years ago. Footprint mi lẹ rí yẹn. 11 years ago, I was inside the forest to be a farmer. Kò dẹ̀ ṣe farm kan la lọ. Tẹ́ bá rántí fídíò kan, ẹ̀yin tẹ́ bá ń wo, tẹ́ bá ti mọ̀ mí tipẹ́tipẹ́. Máa yẹn, ẹ̀gbọ́n yẹn náà ti wà London ní sí wọ́n ti sá kúrò Nàìjíríà.
big boy ni nígbà tọ́rọ̀ Nàìjíríà tó dìbò lọ yá mi ó ti ń gbé London nísìn outside London ni wọ́n lọ ń gbé ta lọ sí kí ni ibi ta lọ níjọ́ yẹn náà mama lọ́nà ìbèṣàbẹ náà lórí speedboat àbọ̀rọ̀wòye nísìn ibo tẹ̀lá lọ nígbà yẹn náà pẹ̀lú àwọn bàbá Timi can't remember now ìntàfẹ́ lọ gbìn níjọ́ náà lọ́hùn wọn ló gbọ́dọ̀ wà létí omi kiri tó fi ń ṣe àwọn báàgì tó máa ń gbé gàrí nǹkan kan sí wọ́n lọ síìdì yẹn ọ̀nà India lọ ti lọ mú síìdì yẹn wá bọ̀ wọ́n ní tá bá máa gbin síìdì yẹn a gbọ́dọ̀ gbìn síbi etí omi níjọ́ náà lọ́hùn ìwòpin paper mill mo rántí ìwọ ọmọ ibi tí ìwòpin paper mill wà kábíyèsí ìjọ náà lọ́hùn tí kábíyèsí ìwòpin yẹn bàbá yẹn wọ́n fi mí ṣe kí ló tẹ̀ fi mí ṣe ńgbà yẹn nígbà tó rí ó dà ń pé léyìí ó ní brain lórí bí a bá wá àwọn diaspora tó lè wá invest lérí àyẹn they wanted to give me some position I'm talking about 11 years ago 11 years ago mo dé ìwòpin paper mill orí omi yẹn ṣe mọ̀ pé project yẹn according to bí a ṣe gbọ́ nígbà tá a lọ yẹn wọ́n ti parí project yẹn tán bọ̀wọ̀ executed abẹ́ omi tí àwa wà lórí ẹ̀ yẹn ibẹ̀ ni gbogbo dust paper yẹn ló máa wọnú omi yẹn ẹ mọ̀ pé tó bá dẹ̀ ti wọnú omi evaporate ìwòpin paper mill ẹ lọ Google ẹ bá fídíò mi bẹ́ẹ̀. I just put all this out so that some of you that have just probably bí ọkọ̀ come across eléyìí tàtú lélẹ̀ tó ń pariwo Tinubu yìí Tinubu was not a president then àwa náà ń try pé ká put impact wa to the society so that kí society yẹn náà kó lè work káwa náà lè rí tiwa jẹ torí ibi tíyàn bá ti ṣe nìyàn máa ti jẹ ṣé màá wá ṣe gbogbo wàhálà yẹn nígbà yẹn mọ̀ ní rí tèmi náà bẹ́ẹ̀ even if it's 1% ní bá ń rí nínú gbogbo businesses 1% kárí níbí báyìí kárí but aṣáàdúpẹ́ fọlọ́run now ká gbọ́dọ̀ ilé nǹkan sí the other video I will leave it ilẹ̀ ti ṣú to 2 hours I'm already getting tired and I've done almost 2 hours màá fi the second video yẹn tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tí Dr. Aliyu yẹn máa sọ díjọ́ mi ẹ jẹ́ ká gbọ́n tí Mr. Wọlé sọ again ká tó máa mú ètò yìí wá sísàlẹ̀. my good brother ẹ kálẹ́ sà ẹ kú jọ́ mẹ́ta. because mo accuse wọn pé wọ́n pè mí nígbà tálájà kú pé pé kí ló tẹ́ pè mí ìyẹn ni audio tó reply lé lórí. my good brother ẹ kálẹ́ sà ẹ kú jọ́ mẹ́ta. orí platform tẹ sọ láti mo ṣe gbọ́ pé bàtà ń ṣe program tẹ ṣe kí ni ẹ pé alájà kú àwọn yẹ kẹ́ ẹ ti mọ̀ náà tí bá ti gbọ́ ẹ̀ bá ti lájọ òkè iṣẹ́ yìí màmá rí mọ́lẹ́mí mọ́nà mi it took your time to come to my farm and a lot in fact tí bá sọ fún mi lára àwọn tó rí kinní yẹn gan ni wọ́n wá ń pè mí tí mo sọ fún wọn mo dẹ́ sọ fún wọn mo ní 2015 lé àwọn Fúlàní ti fẹ́ pa ọ̀tá mi. 2015 ni àwọn Fúlàní ti fẹ́ pa ọ̀tá bàbá yìí 2015 11 years ago bọ̀ kò lè ìwọ tó ní kankan tó kọ jókòó sórí TikTok àbẹ́yìn tẹ wà lábroad tẹ ti sá kúrò ní Nàìjíríà tẹ wá ṣe ń sọ fún wa nísìnyí pé President Tinubu is not the right option okay if it's not the right option who is the right option ẹ wá fèmí ní the right option ní last minute ẹ ṣe máa lọ mú candidate kan wá ni who is the right option ní junction tá a dé nísìn àti wà ní junction 25 lórí M1 lórí M25 who is the best option right now because Nigeria ò tí pín bí a Jésù dẹ̀ sọ fún yín pé within the next 5 months Nigeria máa pín tèmi ò mọ̀ tẹ́yìn bá ti mọ̀ yẹn it's okay àmọ́ dúró dọjọ́ náà tó bá jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún yín pé Nigeria máa pín before the next election bọ̀ kí èèyàn kọ́kọ́ má gbàdúrà pé kí Tinubu kú because tó bá kú pẹ́rẹ́ bàbá problem ló jẹ́ fẹ́yìn ló jẹ́ fèmí náà Shettima becomes the Nigerian president with immediate effect and the whole structure will change and collapse bó bá ṣe ń collapse ti President Tinubu
Shettima náà máa gbé structure tiẹ̀ dìde. Àbẹ́ rò pé tí Shettima bá di president, á wá fi àwọn top people. Let's be ṣẹ́rí egbò tó bá yún ó máa tóbi sí ni. Tinubu is not a perfect man. Agreed. Is not the best option. Agreed. Who is the best option as we stand in a Nigeria today that has not dissolved, that has not disintegrated? Whether you want Yoruba nation, whether you want to restructure, whether you are not interested in politics, who is the best option? When someone has been suffering from Fulani problem, everybody dárúkọ Fulani, èmi kọ́ mo fọ̀rọ̀ sí wọn lẹ́nu. Màá rewind again. 2015 làwọn ilé tí ń fèsì ogun Fulani. Ilẹ̀ tí bàbá yẹn fi ń ṣoko, èmi débẹ̀ ní 2015. Ìgbà tí mo tẹ̀ kọ́kọ́ fíà ni pé ìgbà tá à ń lọ, mo rí pé network ò ṣiṣẹ́. Mo á ń bi wọ́n, mo ní Mr. Wọlé, mo ní àti drive gan. We have driven more than an hour away from the main road. Mo rí network lórí phone mi mọ́. Wọ́n ní yẹn lẹ ṣe get mi. Ṣé mọ̀ pé tẹ́ bá wà London, tẹ́ bá náà pè mí. Mo ti wà nínú igbó. Ọmọ Yíbò ta ló bá support tẹ́lẹ̀. Ó ní Peter Obi is the right option. Ta ló bá tẹ̀lé ọmọ Yíbò. Peter Obi kọ̀. Gúrú méjèèjì Obi ni. Ta ló bá sọ tẹ́lẹ̀. Wọ́n ní tíyàn bá máa roko, ibo nìyàn máa ró sí tẹ́lẹ̀. Ààrẹ kọ́ ló máa kọ́kọ́ ró sí. Mo expect ọmọ Yíbò sọ pé Tinubu tẹ́lẹ̀ ni. Ẹ̀yin tẹ́lẹ̀ like Tinubu. Tó bá láwọn tó hate Tinubu jù, àwọn ọmọ Yíbò yẹn ni. Wọ́n kórìíra Tinubu. Wọ́n kórìíra ẹ̀ bí wèrè. Àwọn ọmọ Yíbò yẹn. Àwọn dẹ̀ ló ń ṣe business jù lẹ́kọ̀ọ́. Àwọn ló ń import wá sí Nàìjíríà jù. Bọ̀wọ̀ fẹ́ Tinubu. Bọ̀wọ̀ fẹ́ Peter Obi tó máa lọ fún àwọn málà. Tó máa gbé power fún àwọn málà. Ta ṣe máa wá bẹ̀rẹ̀. All over again. Peter Obi tó yẹ pé kí ni ìyá wọn? Àwọn tó máa ń fìpá jí bàbá wọn àti ìyá wọn kúrò lórí bed. Àwọn tó ń ṣe ọmọlúàbí. Ọmọlúàbí là wà. Bàbá jà lọ, bàbá jàbọ̀. Wá bí àṣà brother mi Oṣòdì Òkè, èyí máa ń pè ní Balógun Èkó. Táwa méjì bá bára wa jà nísìn, wá ní kó lọ wo ìdílé ẹ̀. Nígbà tá a bá jà pẹ̀lú Peter Obi, ìdílé ta la fẹ́ lọ bá? Ìdílé ta la fẹ́ lọ bá? As it stand right now, ẹni tó kájú ẹ̀ pẹ̀lú àwọn kàbá kan náà làwọn Tinubu, kàbá ni, kàbá àti kàbá ló ń gbára wọn lọ́wọ́ nísìn. But a gbọ́dọ̀ tẹrí kàbá tàwọn ti north yẹn, a gbọ́dọ̀ gborí wọn wálẹ̀. Because for 60 years, they've dealt with us. I don't know whether it's an AI video or not. Mo fẹ́ lọ check video yẹn dáadáa again tí bá tún bá pàdé níbò míì. Because AI is becoming more intelligent. Tí Ọbásanjọ́ ń sọ pé wọ́n poison MK Abiola ni. Ṣé a mọ̀ yẹn tẹ́lẹ̀? How many people have watched that video that, you know, ẹ má da Peter Obi lóhùn bí ló ti fẹ́ fix Nàìjíríà. Ó ti fix inú ilé ẹ̀. Anambra kò fix ẹ̀. Anambra tó jẹ́ ìlú ẹ̀ kò fix ẹ̀. No, ó bá force mi kí wá sọ English ni. Bí àwọn ni mo bá sọ̀rọ̀ bíbà. Ó ní speak in English. Kó lè bá gbọ́n tí mò ń sọ. So o gbọ́ pé Peter Obi àbí o lè gbéyàn jáde wá ní sí kémi sọ English. Mo ń bá wa bẹ́ẹ̀ sọ English, okay? Mo ń bá wa bẹ́ẹ̀ sọ English. Ọbásanjọ́ ṣe wá ń sọ fún àwa pé wọ́n poison MK Abiola ni. Ẹja gbọ́ Mr. Wọlé lẹ́ẹ̀kan sí. I have 15 minutes at 2 hours to the dot. We will wind down. I'm asking the question again to every Nigerians tó jẹ́ ọmọ Yorùbá precisely. Who is the best option on the table today? 5 months to the election. America ò ní wá fún yín ní Yorùbá nation. Israel ò ní fún yín ní Yorùbá nation. Biafra tó ń pariwo pé Israel ti fún wọn yẹn, bàbá irọ́ tó ṣẹ́dá àwọn yẹn pa ṣége irọ́. Tẹ́ bá ń gbọ́ 5 and 6 irọ́, ó wà lẹ́nu àwọn. Ṣẹ́rí, there's nothing like Israel ti fún wọn ní country. Or Israel ti support wọn. Gbogbo yẹn fàbú ni.
Israel that is still working with Nigerian government. Do you know that we have an Israel ambassador in Nigeria? Oh my God. There's what I call propaganda. And when you are running anything, propaganda will be part of it. America use propaganda. UK, they use propaganda. Nigeria will use propaganda. Yoruba nation will have propaganda. Biafra will have propaganda. But ṣe rí táwọn Biafra yẹn bàbá irọ́ ló pọ̀ jù nú ẹ̀. Tẹ́ bá rí headline, Israel has just given Biafra freedom. But they are still operating in Nigeria. They are all still inside Nigeria. So having a nation must also come with intelligence. Àwa néèyàn lókè tí ó wà ní the top of the pyramid. Yàtọ̀ sí Elédùmarè o. Yàtọ̀ sí Ọlọ́run tó lúkálukú ń sìn o. Right now, the person at the top of the pyramid, àwa ní ká gé ẹsẹ̀, ká yọ ẹsẹ̀ kúrò, kó lè wá sísàlẹ̀, ká wá gbé Peter Obi lọ sókè, àbí Àtíkù. Ẹ̀yin ò sọ̀rọ̀ tó nǹkan táwa sọ sí Tinubu lára. Ìntólóyè náà sọ, ẹ̀yin ò sọ. Ó wo gbogbo ìdààmú wa lára nígbà táwọn bàbá Olúgbọ́n àmọ́ tọ́jọ́ sọ́nù pálọ̀, àmọ́ tó sọ nínú kọ́nà rúùmù wọn. Gbogbo ọmọ bí tó ti máa pàdé tó ti máa sọ̀rọ̀ yẹn. Ṣé ẹ̀yin wà bẹ́ẹ̀ nígbà tí bàbá Olúgbọ́n lọ bá Tinubu sọ̀rọ̀? And I'm sure they must have laughed about it. Pé àwọn ọmọ yẹn, ọmọ Koiki yẹn, mo kàn sọ ni àbí president mú yẹn máa Koiki yẹn. Jókòó London, èmi náà ti gbé London rí, mo ti gbé l'Amẹ́ríkà rí. Ẹ jẹ́ kó máa bọ́nlé wá ṣe kí ni? Kí ló wà níta fi wá ṣe? But tí ìrù ẹkùn bá ti fún wa ní confidence, I, OLAYOMI KOIKI, will relocate to Nigeria for next year. Tí ìrù ẹkùn yẹn bá ti múlẹ̀ dáadáa between now and the next 6 months, èmi máa padà wá sí Nigeria, àjọ máa gbé níbẹ̀. Yes, ẹ̀yin lè wà l'Amẹ́ríkà, ẹ máa rí, èmi máa fi show yín, máa show yín ní gbogbo nǹkan nílẹ̀ Yorùbá. A máa káàkiri. Iṣẹ́ pọ̀ tá fẹ́ ṣe lé. Jókòó sí lóyìnbó, máa wọ ṣòkòtò, máa wọ jeans, máa dá wà ní studio. Àwọn studio nísìnyí, ìyàwó wà lọ́nà tó jìn, àwọn ọmọ wà lọ́nà tó jìn, ìyàwó kan wà Nàìjíríà. Ìjọ́ ọ̀la máa ṣe gbogbo yẹn dà. Ẹ̀yin lè wà labroad. Àwa fẹ́ padà lọ́lé. A fẹ́ padà lọ́lé yẹn kò ń ṣejọ́ kan. Kò ń ṣejọ́ méjì. A fẹ́ padà lọ́lé ní kíákíá. Tí ìrù ẹkùn bá ti di pé a ti enforce sí gbogbo local government. Bẹ́ẹ̀ ni enforce everybody kó lọ dá ìrù ẹkùn sílẹ̀ ní gbogbo branch. Tó bá jíyàn gbé ní bíbá, a gbọ́dọ̀ block wọn, gbọ́dọ̀ gbẹ́ni kankan jáde nínú àdúgbò yín. A máa block wọn mọ́ bẹ́ẹ̀. And we will need an heavy intelligence and technology to work with it. Ṣèbẹ́yìn náà ń lo Uber káàkiri gbogbo àgbáyé. Báwo ni Uber ṣe mọ̀ pé driver kan wà ní bíbá, ó wà ní tọ̀hún, ó wà ní tọ̀hún? Technology wà. We will push them out of our Yoruba land with the state police. Ẹ̀yin bá fẹ́ jókòó sí abroad, èmi fẹ́ pé 50 láìpẹ́, èmi ò fẹ́ jókòó sí abroad. Ìyá tó bí mi tí mo lè tún sọ pé torí ẹ̀ àwọn ọmọ Oòduà máa gbádùn ìlú òyìnbó láwọn wà. Ká lọ tọ́jú ilé dáadáa fún wọn. Ẹ bá fẹ́ jókòó sí abroad, ẹni tó fẹ́ kúrò Nàìjíríà, ìwọ tètè sá lọ, ìwọ kọ́ mọ̀ ń bá sọ̀rọ̀. Àwa náà fẹ́ já padà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ já pa wa, àwa náà fẹ́ já padà. Jókòó sí ìlú òyìnbó, a máa wo 4 corners, àwọn gbogbo àwọn àgbàlagbà tó yẹ kó ti lọ́lé, wọ́n wá struggle, wá jókòó báyìí. Gbogbo àwọn mélòó lẹ fi rí grandchildren ní weekend nìkan kọ́ lẹ fi rí àwọn grandchildren. Gbogbo àwọn grandchildren tó ti kúrò nulé. Níbo lọ ti ní time? You are staying in your house alone. Ìwọ nìkan yín náà kọ́ lẹ máa dáná. Ẹ lọ síta, ẹ lọ ra oúnjẹ fúnra yín, ẹ lọ ṣe this. Díẹ̀díẹ̀ làwọn ọmọ yín lè bá yín ṣe. Ṣáwọn ọmọ tó ti marry. Bó ṣe wà káàkiri lágbàáyé náà nìyẹn. Bọ̀ nílẹ̀ Oòduà, wàá sì ní support base. Ní kíyàn kankan abuse anybody, gbọ́mọdọ̀ sí. No. You will still find somebody that will knock on your door. A ní kẹ́ fún òun ní iyọ̀, máa pa iyọ̀ báwo? Ìjọ́ lẹ́yìn ti gbọ́rú statement yẹn rí l'Amẹ́ríkà. Kíyàn kan sọ pé fún òun ní iyọ̀, àbẹ̀yà òun ní magí títí dàárọ̀ ọ̀la. Ẹ mọ̀ pé àwọn kankan wà tó máa dẹ́rìn pààyàn gan tíyàn bá wà nílé. Ẹ fún wa lóróró. Òróró tẹ fi ṣe kíni? Tẹ fi dín ẹran léyá. Ṣe lè fún wa ní díẹ̀ ńbẹ̀ ká sì fi ṣe ọbẹ̀. Àbẹ́ ẹ̀ ní gàrí ńlé. Ẹ mọ̀ pé àwọn kan bẹ́ẹ̀ gan á jẹ́ kẹ́mi gùn. Jókòó sí ìlú òyìnbó. Gbogbo oúnjẹ tá gbé wọlé nísìnyí, ìjọ́ lórí ẹ fi jẹ tán. So
the pressure tó wà lára wa, the pressure tó wà lára wa nílùú òyìnbó yìí àkọ́kọ́ ara mo ti dé báyìí nísìnyí gbogbo ẹ̀kọ́ ń ṣe mí báṣabàṣa bóṣobóṣo ni kò tẹ̀ yéèyàn kò tí ì yé mi ó lè tó another 2 weeks kí n tó settle down mo ì tí settle down. Jókòó sí ìlú òyìnbó bẹ́ẹ̀ bá fẹ́ jókòó sí ìlú òyìnbó ẹ máa bú president Tinubu àwa fẹ́ lọ ṣe ọ̀rọ̀ ìró ẹkùn a fẹ́ lọ fọwọ́ kún wọn àwa fẹ́ lọ fọwọ́ kún wọn kájọ lọ máa ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n tún náà máa ń gba urgent gas àjàsco iná máa ń ní urgent gas cylinder borrow ṣé pé tíyàn bá ń dáná tí gáàsì ẹ bá tán ò lè lọ kan neighbor ẹ pé ẹ yá mi ní gáàsì so kí ló máa wá sọ tó bá àjàsco bẹ́ẹ̀ ká lọ mọ́ báyìí mo máa tún gbọ́ ó báyìí kí n rìkọ́dì ilé tí mo máa ń ṣe nísìkẹ́ mo máa tún gbọ́ de lórí platform mi lálẹ́ ìkẹ́ ọlọ́run ọba o ọlọ́run má jẹ́ pààyàn ẹ̀yin èèyàn wa wọ́n máa tún dá a ṣì wà lórí ètò ọtí fẹ́ ṣe mí léṣe sórí program lálẹ́ mo ní pé tíyàn bá wà Nàìjíríà in tó ń jẹ́ kẹ́mi èèyàn gùn ni pé wà ní kọ́ yẹ ní wọ́n náà máa ń sáré wọ́n níyàn máa ń gba urgent 2k wà ní kọ́ sáré yẹ ní urgent 2k wọ́n níyàn kan wá ní àjàsco òun ló máa ń gbé mi káàkiri òun ló gbé mi kọ́ lọ́ọ́ bá wà pẹ̀lú mo tẹ̀ ní mo fẹ́ fún lówó ó ní kí mo fẹ́ fowó ṣe ó ní kí n get out ẹ̀gbọ́n yìí ó ní mo àjọ lọ patí ẹ gbé mi káàkiri àjọ wọ klọ́ọ̀bù àjọ ṣe fàájì àlọ sọ́dọ̀ bàbá wa Ilé Ifẹ̀ káàkiri ẹ̀ tí wọ́n ẹ má sẹ́ndì owó kankan sí mi o ẹ ti rẹ̀ po sí mọ́tò ẹ̀ tútù bù mí ní nǹkan ó wá ń sọ fún mi lórí TikTok nígbà tí mo ní ẹ̀yin ìyá wa tẹ́ wà labroad ìjọ́ ọ̀lẹ́ èèyàn kan tí wàá kunlẹ̀kùn yín tó wá a ṣì wà nínú prógráàmù èní ní 16 aago méjì fi lọ lù ẹ rí i pé mo ti fẹ́ rẹ́rìn yo mo máa ń sọ pé lamẹ́ríkà ní Europe ní Canada níjọ́ ònìyàn kan tí wàá kunlẹ̀kùn yín tó ní ẹ̀yà òun ní magí títí dàárọ̀ ọ̀la ẹ̀yà òun ní gàrí àbíṣẹ́ lélùbọ̀ ńlé ó dà pé àwọn gbọ́nrún ọbẹ̀ èèyàn kan wá sọ pé àjàsco wa ní wọ́n máa ń yá gáàsì náà so tíyàn bá ń dáná nínú Nàìjíríà tí gáàsì ẹ bá tán wà lọ kanlẹ̀kùn nébù ẹ pé kò yẹ ní gáàsì. àjàsco ò ní pa mí lálẹ́ èèyàn kan ní kò possible báà lè ṣe mọ̀ pé kò possible ṣe rò pé bọ́ ṣe ń ṣe gas system ní London ni gáàsì tí wọ́n cylinder lọ ń lò ọ̀dẹ̀ ní oríṣiríṣi head tí head yẹn ò bá correct wá sáré lọ sójú títí wa lọ rà míì wọ́n ní kò possible mọ́mì wa kò ń ṣe báwa ṣe ń lo gáàsì ní UK o ṣe mọ̀ pé gáàsì tèmi ní sí wọ́n rán ìwà láti ta ni Nàìjíríà cylinder ni ẹ ṣàrántí gbàtẹ́ wà ń lé wọ́n máa ń ra cylinder ni sókè ni kò possible mbẹ́ wà á kanlẹ̀kùn nébù ẹni tó bá ní good relationship pẹ̀lú ẹ̀. Ìlú yẹn dùn ewédú mo fi jẹ̀bà díẹ̀ lálẹ́ yìí ó sì kù díẹ̀ nínú fridge bọ̀ méjì tó kù mo ti gbé sínú freezer ó ní mo fi jẹ̀bà aláì ẹ̀bà àwọn kan mo fẹ́ tán ẹ̀bà yẹn lélẹ̀ a sọ fún yín pé ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa wá níbí báyìí òun lélẹ̀ wọ́n náà máa ń yá dátà náà mo mọ̀ pé èèyàn máa ń ṣe yẹn náà urgent data no kò lè níbo ta ló fẹ́ yá gáàsì ní London ṣé kí n lọ kanlẹ̀kùn neighbor mi kí ní kó jẹ́ kí n lo gáàsì ẹ̀bà yẹn lélẹ̀ àti ewédú tí mo gbé wá látẹ̀kọ̀ ewédú yẹn lélẹ̀ ewédú yẹn dùn wàláhì èèyàn lè máa gbọ́n mu ẹ ti sọ program ẹ ti sọ di nǹkan mímọ́ lọ́wọ́ ẹ lọ mo dẹ̀ tí ní mo fẹ́ máa lọ 6 minutes ló kù àwàdà ló dẹ̀ kù báyìí nísìn in fact the person will cook on your cylinder because our cylinder is mobile so nísìn tí bá ń ṣe rice nínú ilé mi nísìn tí gas mi bá tán mo lè gbé rice yẹn ní tútù kí n lọ kanlẹ̀kùn neighbor mi pé kó jẹ́ kí n parí rice yẹn. Ọlọ́run ọba o ẹ̀yin tẹ́ wà ń lé ẹ̀ mọ̀ tẹ́ ń jẹ kó organic ni aláì organic tó kò sí rárá èèyàn kan ní you make me happy kí la fẹ́ ṣe sí a bá pariwo títí náà a gbọ́dọ̀ ṣàwàdà díẹ̀díẹ̀. It has peppered to me my neighbor brought a pot of soup because I gas finished. Okay ṣé ti bá Koiki brother mi ẹ kó ètò
It happened in my present o ní Òṣogbo. Better to go raw vegan. Bẹ́ẹ̀ ni, ó dà pé máa stop láti máa jẹ ẹran gan sef. Ó dà pé máa go vegan. So possible ṣá. Okay, gbé mi lékè. Mo ti bá yín jàjàre, ẹ gbúrò mi. Ẹ gbúrò mi rárá. Mo mọ̀ pé busy ni. Ọlọ́run. Wọ́n ti sọ ètò yìí, wọ́n ti sọ ní nǹkan mímọ́ mi lọ́wọ́. Ọlọ́run ọba o. Ọlọ́run. Bí mi ṣe wà yìí, next year lágbára Elédùmarè. Tí Ìgbòho wà nílé, kí ni mò ń ṣe nílùú òyìnbó? Ìgbòho ti wà nílé. Kò dẹ̀ ṣe Ìgbòho sókà ni mò ń sọ. Ìgbòho tó wà káàkiri irú ẹkùn yẹn, Ìgbòho nìyẹn. Mo kí ọmọ lálẹ́kọ̀ọ́. Mo fẹ́ fi ìtókù jàmàlà lọ́la ni. Kí n lọ gbé padà. Torí ilé tí mo ti ranjú mọ́ yín nísìn, ilé àṣì tó jàmàlà. Ẹ̀bà yín nísìn mọ̀ pàwọ̀ Ìjẹ̀bú aláìkẹ́ ẹ̀bà tútù. So màá lo ilé láàárọ̀ ọ̀la. Ti jẹ ti máa jẹ́ ń bẹ̀ already. Ọ̀dà màmá expect call yín. Ẹ jẹ́ n lọ sùn. Àjàsíkò in tó dálẹ̀ lálẹ́ ìlísì yín ayọ̀ bá ń dáná. Àwa ní kọ́ fún ẹ ní kọ́sáré yẹ ní gas. Ó fi parí rice tó ń sè. You know, and the thing about Nigeria is, especially nílẹ̀ Yorùbá, àánú wa pọ̀ gan. Koiki, you dey drink ewédú? Bẹ́ẹ̀ ni. Ewédú yẹn dùn gan, wàláì. Mo yọ gan ni, mo gbọ́dọ̀ mú tán. Kọ̀sí ilé nísìn á sì tó jàmàlà. Kó tó di pé olúwa tún máa lọ́lé láàrin ọ̀sẹ̀. Àpò tí bá ti wà ní studio báyìí nísìn, it's a busy work. Jókòó sí lóyìnbó. Ṣé ká kọ̀ máa ṣẹ̀fẹ̀ nísìn? Ẹni tó bá fi sọ̀rọ̀, okay, ká sọ̀rọ̀ àbí? Ẹ bá fi wọlé lórí TikTok. Àbí tẹ bá fẹ́ pè 979 kí n kàn fún yín ní space kékeré díẹ̀. Èmi ti sọ ní ti máa sọ. Bẹ́ẹ̀ sọ kankan, àwa ò kúrò lẹ́yìn Tinubu. Ẹ̀yìn Tinubu làwa jókòó sí. Kábíyèsí gbé 100 million fún Ìgbòho. Wọ́n gbé oríṣiríṣi iṣẹ́ tó máa ṣe. Wọ́n fún àwọn àwòrán ní mọ́tò. Gbogbo àwọn ọba wa sì máa ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Jókòó sí ìlú òyìnbó, màmá wọ jeans and trousers kiri. So irọ́ o. À ń lọ fọwọ́ kún wọn nílé. A máa lọ fọwọ́ kún wọn nílé o. So gbẹ́ni tó bá dẹ̀ fi ràn wá lọ́wọ́. Wọ́n ní cooking gas and kerosene cost pass value raw food. Ó expensive. Nílùú tẹ̀lọ́ ń ta gáàsì yẹn nísìn. Pé ìyàwó mi ní bí i 17,000 kọ́ ni. Tó bá dẹ̀ tan AC báyìí nísìn. Wallahi, it happens especially while frying egg. Ewédú ló bẹ̀. Ẹ jẹ́ máa lọ. Ẹ jẹ́ lọ relax. Brain ti wà, ó ti ń ṣiṣẹ́ látàárọ̀ gbùrùgbùrù. Ó gbọ́dọ̀ lọ sinmi díẹ̀. So ọba Elédùmarè wà pẹ̀lú wa, àníṣe lásán. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ bá mi dá sétò náà, ẹ̀yin tí Ọlọ́run fún ní làákàyè. 1,200 per kg. Mo dẹ̀ gbádùn Àjàsíkò, agbádùn àmàlà yẹn náà tá jẹ lọ́dọ̀ ìyá Àdìjá àti bá polówó gan nísìn. Ó hàn kí mo dẹ̀ ní mo fẹ́ ya picture níwájú bẹ̀ pé ìyá yàn fún mi ní advert. But ọmọ Yorùbá ni. Àtẹ̀kọ́kọ́ fi lọ jẹun níjọ́ ta lọ Bàrígà yẹn. Ìyàwó mi níbi tó bá ti ń rú àmàlà tó gbóná lọ afẹ́ o. Àfẹ́ táwọn ọmọ Ìgbò ti pọ́n sínú ewé tó ti pọ́n sínú nylon. So Ọlọ́run ní fi wá sílẹ̀. Dúdùn lọ́sàn máa so. Ẹ jẹ́ ká fi ọgbọ́n inú ṣe. Gbogbo akọ́ni a máa lè máa ṣàlàyé nǹkan fún oyè yín nísìn. Bẹ́ẹ̀ pé wá lẹ́yìn náà lè ṣàlàyé fún yín. But in tó fi lè mú Koiki sọ pé Tinubu 4+4. Àrò lẹ́ẹ̀mejì. Mo ṣe yẹ lẹ́ẹ̀mejì. Mo need consultation pẹ̀lú anybody. Ìyá tó bí mi lọ́mọ, ó ní tó bá mi sọ. I just wish she never died. But bó ti ṣe rí nìyẹn. And no going back, náà dẹ̀ ṣe ni. Láṣẹ Èdùmàrè. Ọba tó ní wá kò ní fi wá sílẹ̀. Nǹkan lé kò ní lè mọ́ wa. Púpọ̀ nínú yín struggle gan, I know that. Mo dẹ̀ ń ṣe Dangote, mo ń ṣe Ọ̀tẹ́dọ́lá tó máa háwó fún yín. So ariwo ta lè pa náà ni pé good governance kó wáyé. So bó ṣe jẹ́ nìyẹn. But mo mọ̀ pé ibi tá à ń lọ kò jìnnà mọ́. Ìwọ̀nba díẹ̀ tó kù a máa débẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn tó ń sọ kábàkàbà ọ̀rọ̀ in tó bá wọn lẹ́nu ló máa sọ.
àwa ní track record intade ṣe láti ṣe èmi ò mọ̀wé pa dáadáa níyàwó mi á ní tí kinní kan bá ní òun òfin mọ́ àwọn ọ̀tẹ̀ sọ́pá àfin mọ́ but èyí tá à ń fin lọ́wọ́ nísìnyí ti Tinubu àdèmàdé bẹ́ẹ̀ a máa ju Dangote lọ bẹ́ẹ̀ ni ìyàwó Topsy a máa ju Dangote lọ a kò need a safety net to build what we want bẹ́ẹ̀ ni what will be ìṣèbájọ́ wà lọ́dọ̀ bàbá Akíntóyè ni Àjàsíkò náà kúkú rí wọn kò kúkú ṣe photoshop òun náà tẹ̀rí bàbá rí he was so happy inú ẹ̀dùn gan pé Mr. Koiki ọ̀dọ̀ prof lọ ẹgbẹ́ mi dé báyìí so what will be K Sarah Jagaban till 2031 alọ́màwo tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun state peace for every one of us. Onayola Masun. I love you all. Thank you so much. God bless you and God bless me as well. God bless all our leaders and God bless all our late parents, father, gbogbo ẹni tó ti kú lọ́dọ̀ yín náà, k'Ọlọ́run foríjì wọ́n, k'Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Mo kí wa Onayola Masun. Good night. Peace and love. A sọ̀rọ̀ Àjàsíkò later.